dé o. Ọmọ aláṣọ tó wá wá kísà, ọmọ ẹlẹ́ran tó tún wá ń jẹ̀bù. Ẹ̀wọ̀n ọmọ onílé tó ń sùn tàbí ẹ̀rù, àsìkò ti tó a ò fẹ́ mọ́ o. Ẹja lọ́rọ̀ kan lẹ́nu káṣọ ń gbogbo papọ̀, ká má ṣe ra wa lọ́mọ ìyá Haúsá. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ọwọ́ èmi àti ẹ̀ṣà ló wà. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ló jẹ́ wá lógún àsìkò ti tó. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ló jẹ́ wá lógún àsìkò ti tó. Àìpọ̀ ọmọ ejò ló jẹ́ ejò níyà ló ń fi ikú pa wọ́n òbí o. Tọ́ka bá ṣíwájú o, eré tẹ̀lé tí paramọ́lẹ̀ tó tún bá tẹ̀lé. Ọlọ́dẹ náà dá tá dojú kọ wọ́n, ẹ̀tẹ́ ló máa bá bọ̀. Tọmọ Ọ̀yọ́ bá tẹ̀ lọ́mọ Ògùn, tọmọ Oǹdó bá tẹ̀ lọ́mọ Èkìtì, tọmọ Kogi àtọmọ Kwara, tán bá fún ṣọ̀kan ohun gbogbo máa dẹ̀rọ̀. Gbogbo ẹgbẹ́ ta ní pátá tó jẹ́gbẹ́ Yorùbá, tí bá ní máa dàgọ́ ilé aṣù. Ilé àmọ́ tó dàpọ̀ gan tó jọ̀bọ̀ Odùduwà, torí oríṣiríṣi ẹgbẹ́ ó wà. Òmìnira ló yẹ wá, ó dẹ̀ máa tẹ̀ wá lọ́wọ́, tá bá ṣe ra wa lóṣooṣù ọwọ́. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá o, ló jẹ́ wá lógún òwe ìpínlẹ̀ wíwú. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá o, ló jẹ́ wá lógún àsìkò. Ṣáníjì lórúkọ tèmi ṣòwò Yorùbá, òmìnira Yorùbá, ló jẹ́ wá lógún àsìkò ti tó. It's another year, and the memory of June 12 is once again brought to the fore of Nigeria's political table. The issues surrounding what was and still described as the nation's freest and fairest election are yet to be resolved. The man whose name is synonymous with that day is Chief Moshood Kashimawo Olawale Abiola, popularly known as MKO. In 1993, under the Social Democratic Party SDP, he contested against Bashir Tofa of the National Republican Convention (NRC) and won convincingly. It is true that the presidential election was generally seen to be free, fair and peaceful. However, there was in fact a huge array of electoral practices virtually in all the states of the Federation. But the election was annulled by the regime of General Ibrahim Babangida, a move that led to protests which threatened the fabric of the nation's existence. This led to more protests and the assassination of his wife, Kudirat Abiola. Channels Television followed the happenings all the way and relayed the pulse of the people. The back and forth went on, and not even the intervention of the international community could change matters. While in incarceration, Chief Abiola's health got worse, and on July 7, 1998, he passed. Tí a bá ń sọ̀rọ̀ nípa June 12, tí a bá ń sọ̀rọ̀ nípa ohun tó bí June 12, tí a bá ń sọ̀rọ̀ nípa ìdí tí a ṣe ń ṣe June 12 lónìí, bẹ́ẹ̀ ọmọ tí wọn ò tí ì bí ní June 12 lè sọ ohun tí June 12 tí ó dalé lórí. Ẹ rí wípé kí Ọlọ́run Elédùmarè kó forí jìn gbogbo àwọn tí wọ́n ti fi ẹ̀mí wọn ṣòfò, tí wọ́n ti fi ẹ̀mí wọn tọrẹ, tí wọ́n ti fi ẹ̀mí wọn jà fún orílẹ̀-èdè Odùduwà. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá fún ìgbà àkọ́kọ́ àti ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ẹ dákun ẹ dábọ̀ ẹ bá wa pín ètò yìí káàkiri. Ẹ bá wa pín tó bá tún di ní alẹ́ yìí, ẹ pàdé wa
níbi tí a ó ti máa sọ̀rọ̀ nípa kí ni fact about June 12 but lọ́sàn-án yìí a fẹ́ fi tó wa létí wípé ọ̀pọ̀lọpọ̀ ibikíbi ní orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni tí a mọ̀ sí June 12 ló ti ń wáyé. Mo kí ẹ̀gbọ́n mi Alhaji Ibrahim bí wọ́n ṣe ń darapọ̀ mọ́ wa èèyàn nìyẹn wá ẹ bá wa ṣètò yìí ẹ bá wa pín kí ó kárí. Tí a bá ń sọ nípa June 12 a ó máa sọ pé kí ni tó bí ọ̀rọ̀ òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, kí ni tó gbé wa débi tá a dé lónìí, irú èèyàn wo ni Abíọ́lá jẹ́, báwo ló ṣe bẹ̀rẹ̀, báwo l'Abíọ́lá ṣe darapọ̀ mọ́ ọ̀rọ̀ òṣèlú, kí ló dé nígbà tí election June 12 tó wáyé, kí ló dé tí wọ́n àná ẹ̀dẹ̀, kí ló dé tó jẹ́ wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ òun náà ni Abíọ́lá àti Babangida, ọ̀rẹ́ tí wọ́n ti ń ṣe fún 20 ọdún tó wá jẹ́ pé òun ọ̀hún ló wá kọ̀ tí ò gbéjọba kalẹ̀ fún olóògbé Abíọ́lá. Àwọn wọ̀nyí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ látàrí wípé wọ́n fẹ́ jẹ́ kí àwọn ọmọ ènìyàn àti Haúsá àti Ìgbò àti Yorùbá kí wọ́n gbé ìgbé ayé rọrùn, kí wọ́n gbé ìgbé ayé tó ní ìtumọ̀, kí wọ́n gbé ìgbé ayé tó jẹ́ wípé wọ́n ó lè rọ́wọ́ tì bẹnu, wọ́n ó lè rí nǹkan fi ṣe oúnjẹ jẹ. Ṣùgbọ́n ìjọba tí ó ń darí wa lákòókò ọ̀hún ó jẹ́ ìjọba tó jẹ́ pé wọn ò bẹ̀sùbẹ̀gbà, bẹ́ẹ̀ wọn ò bìkítà fún ohun tó jọ mọ́ ọ̀rọ̀ ẹ̀dá láyè, wọn ò bìkítà fún ohun tó jọ mọ́ ọ̀rọ̀ ènìyàn, bẹ́ẹ̀ wọ́n sì kọ̀, wọn ò gbéjọba sílẹ̀. Tá a bá wò ó ẹ jẹ́ ká ti di pẹlẹbẹ ká mọ́ ọ̀lẹ́jẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti tara June 12 lọ, bẹ́ẹ̀ lónìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló tún ti lọ báyìí, eléyìí tó jẹ́ wípé títí láíláí tí ayé ò fi parẹ́, títí tí Nàìjíríà ò fi ní jẹ́ Nàìjíríà mọ́, kò sí ẹ̀mí ò mọ bọ́ lójoojúmọ́ ni, títí tá ò fi sọ wípé kò sí tó ń jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Gbogbo ọjọ́ tá bá ti ń ṣe June 12 ẹ̀mí ò máa bọ́ ni, gbogbo ọjọ́ tá bá ti ń ṣe June 12 òun náà ni àwọn ènìyàn ó máa jáde tí wọn yóò sì máa protest. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ ti travel láti ibikíbi lọ sí ìlú Èkó fún June 12 mega rally. Ìdí ni wípé àti alẹ́ àná ni wọ́n ti kéde wípé nation rally tó jẹ́ Odùduwà mega rally ìyẹn fún Odùduwà nation tí yóò wáyé ní Èkó ò ní lè wáyé mọ́, nítorí wípé tí a bá wo June 12 a jẹ́ wípé a tún ṣì wà ní abẹ́ ìjọba Nàìjíríà ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ṣe June 12 àwọn tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ló faramọ́ referendum, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ wípé wọ́n sì dúró sí orí wípé Nàìjíríà, wọ́n sì gbàgbọ́ nínú pé ọ̀kan ṣoṣo òun náà ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni wọ́n ń ṣe referendum. Ìdí nìyí tó jẹ́ kí wọ́n tètè kéde ní àná wípé kò ní lè sí ìwọ́de fún Odùduwà nation fún June 12 ìyẹn ní ó jẹ́ kí wọ́n tètè kéde ẹ̀ pé tọ̀ pé kí àwọn ènìyàn kí wọ́n mọ̀. Ṣùgbọ́n ó ṣe náà pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọn ò mọ̀ rárá àtọ̀, eléyìí tí ó ṣe mí láàánú tó bá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ ti travel láti ìlú kan lọ sí ìdúkà, ẹ dákun ẹ má bínú sí wa, ó ṣe orí bẹ́ẹ̀ ni. Àmọ́ a ó padà kéde ìgbà tí rally ti ìlú Èkó yóò máa wáyé. Mo kí ẹ̀gbọ́n mi Moses Sobowale bí wọ́n ṣe ń darapọ̀ mọ́ wa. Tọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké tá a bí nísìnyí ni wọn ò lè sọ fún wa kí ni tó fa June 12, kí ni tó mú June 12 wá, kí ni ìdí tó jẹ́ wípé àwọn èèyàn fi ń dúró pé dandan ni June 12 yìí dandan ni, kí ni tó mú wá, kí ni tó fà á. A rí i pé tí a bá padà láwa tí ó bá láyé díẹ̀, tá a bá padà tá a bá lọ wò ó, a rí i pé June 12 jẹ́ ètò ìjọba tí a ò tún lè rírú ẹ̀ mọ́ rárá, tí a ò lè tún rírú ẹ̀ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ètò ìjọba tàbí ètò ìdìbò tí ò lè wáyé mọ́ láéláé títí táyé yóò fi parẹ́. Ètò ìdìbò tí ò lè wáyé mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà títí tí ayé yóò fi máa jẹ́ ayé. Kódà tí wọ́n bá tún tún Nàìjíríà bí, tí wọ́n sọ di àtúnbí, tí wọ́n tún bí nínú àtúnbí, kò lè wáyé mọ́, torí pé ètò ìdìbò tó wáyé nírọ̀wọ́ nírọsẹ̀, ètò ìdìbò tí olórí tẹlẹ́mù tí
tí wọ́n fọwọ́ sí ni ètò ìdìbò tí Yorùbá àti Ìgbò tí wọ́n fọwọ́ sí ni ètò ìdìbò tó jẹ́ wípé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ó ní gbogbo àwọn ènìyàn ni wọ́n ti tú yáyà jáde tí wọ́n sì fọwọ́ sí wípé àníṣe ètò ìdìbò yìí àwọn ṣetán láti gbà á. Àwọn faramọ́ ẹni yìí, ó wu àwọn kí ẹni yìí kó jẹ́ adarí àwọn, ó wu àwọn káwọn yan ẹni yìí ní adarí. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe tí wọ́n sì gbà, ṣùgbọ́n dídí tí wọ́n dìbò ọ̀hún tán, ìjọba sì yí ètò ìdìbò ọ̀hún ó sì yí dànù. Láti lọ ní àwọn ìlú kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká sáré wò ó àwọn ibi tí rálì ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí kí a sì máa mú wá sí ojú móhùnmáwòrán wa bí rálì bá ṣe ń lọ lọ́wọ́ níbẹ̀. Ìyẹn á tún jẹ́ kí àwa tí a wà ńlé ká lè mọ̀ wípé àwọn àgbègbè kọ̀ọ̀kan wà o tí a ti ń ṣe rálì lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Nàìjíríà ní location 9. Bẹ́ẹ̀ rálì ń lọ ní Abẹ́òkúta lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń ṣe rálì ní Abẹ́òkúta lọ́wọ́lọ́wọ́ báyìí. ọ̀dọ́ ọba tó pátánù náà ti kó mọ́tò ọlọ́pàá síbẹ̀. ọba aláké mútọ́ ọlọ́pàá tó wà mẹ́la nà mọ́rù mọ́rù mo sí àlọ́ fẹ́ ṣe mọ́ kí náà lọ ṣe bẹ̀ abẹ́ bá òun wá sọ̀rọ̀ àlọ́pọ̀ bá ọmọ lórí bá àwọn ọlọ́fẹ́ wáyé wọn jẹ́ ọba máa já yẹ. ó jẹ́ ìjáde lónìí àwọn bàdá àbúrò ti rú ọbọ̀ ìṣúná. àwọn èèyàn síta láti bẹ́nikẹ́ni fa wàhálà ṣùgbọ́n ìpínlẹ̀ sọ fún wa wípé ẹ má tọ́ Yorùbá ẹni bá tọ́ ká lọ káńsó ẹni bá tọ́ èrè mọ́lẹ̀ á rí èrè eléyìí tá a ṣe ń sọ yìí ìjáde wọ́ọ́rọ́wọ́ ni a ò bá ọba kankan jà bẹ́ẹ̀ la ò bá ìjòyè kan jà ọlọ́pàá kì í ṣe ọ̀tá wa ọmọ Yorùbá ara wa náà ni wọ́n àwa àti wọn àjọ ń gbé ní ọlọ́pàá ń bẹ nínú ẹbí wa wọ́n wà nínú ara wa ẹ jẹ́ ká sọ fún wọn ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ síbi ọmọ ẹnu níì ẹ jẹ́ káwa Yorùbá ká dìde ká jí ká mọ̀ wípé a ò ṣe ẹrú mọ́ torí pé àwọn kì í ṣẹrú ọmọ ọba ni wá ọmọ aládé ni wá
èyí là sọ fún àwọn lọ́balọ́ba àti lóyè wa àti àwọn ọ̀tọ̀kùnmú wípé kí wọ́n padà nínú ìjẹkújẹ kájọ ṣe kí orílẹ̀-èdè Yorùbá ó lè dúró. A nílò láti lọ bá ọba kankan, a nílò láti lọ bá ẹnì kankan. Ìwọ́n tó o bá mọ̀ yìí pé ọmọ ọkọ Yorùbá ni ẹ́ kó o dúró kó o ṣe kí ni. National anthem, national anthem, national anthem. National anthem. Bàbá àgbàlagbà ọdúnṣẹ́. Máa ṣe ló pé mi wá, ó fún òye wà pé àbẹ́kúta ẹsẹ̀. Yeah, live and direct. Ọmọ Yorùbá Olú TV live and direct. A wà nílùú Abẹ́òkúta báyìí. Níbi tí rally ti tẹ̀síwájú lọ́wọ́ báyìí. Ó ṣe láàánú pé àwọn stéètì kan wọ́n rọ́mì wọn pẹ̀lú iléeṣẹ́ ọmọ ológun bọ̀. Àwọn stéètì kan náà sì ń ṣe rally lọ́wọ́ báyìí. Oríwèé tó wà lọ́wọ́ ni pé rally ń lọ lọ́wọ́ ní Ògbómọ̀ṣọ́. Rally ń lọ lọ́wọ́ ní Èkìtì, Oǹdó àti àwọn agbègbè kan náà nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Yorùbá nation náà. Òwe dẹ́ kú ọ̀rìn náà ṣé kò tó kéèyàn sá fún yín bá. Ìmọ̀ra ó ti ṣètò nítorí ẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá tọkọtọkọ ẹ̀ ti gbé ọgbọ́n tá bẹ̀rẹ̀ ẹ̀tọ́ wa ọgbọ́n tá bẹ̀rẹ̀ fún ẹ̀tọ́ wa ọgbọ́n tá bẹ̀rẹ̀ wá. Àwọn yẹ̀rì. Orílẹ̀-èdè Yorùbá náà fẹ́ gbogbo alábọ̀dé Yorùbá máa fẹ́ jẹ́ wọ́n ṣe tuntun ni. Lágbára Ọlọ́run àwọn Abẹ́òkúta lẹ́fàndàrẹ́ táwa ní abẹ́ bíríjì Ṣàpọ̀n báyìí ní Abẹ́òkúta lẹ́fàndàrẹ́ tá a ṣe rá. Kí làwọn pè jáde tí nílùú Abẹ́òkúta rẹ̀? Peaceful rally bí ọ̀sán olóyìnbó mi ò fi bẹ́ẹ̀ kàwé. Peaceful rally a ṣe rally wọ̀ ọ́rọ́wọ́ ìrọ̀wọ́ rọ̀ṣẹ̀ kò sí jàgídíjàgbọ̀n a ṣe rally wa lọ́wọ́ lágbára Ọlọ́run òdo àgbẹ̀ wa gbogbo ẹ̀yàn mọ́ Yorùbá pátá ẹ dìde ẹ jí kẹ́ má sùn ẹ dìde ká gba òmìnira orílẹ̀-èdè Yorùbá ká bọ́ lóko ẹrú. tọ́ rally ń lọ ní àwọn ìlú wọ̀nyí wọ́n fẹ́ kí a bọ́ lóko ẹrú wọ́n fẹ́ kí èmi àti ẹ ká bọ́ lóko ẹrú ni nítorí wípé Yorùbá wọ́n ní tó bá jẹ́ tẹnitẹni òun náà ní tẹni. a ó rí wípé tí a bá wò ó kí ni tó bí rally kí ni tó bí June 12 gbogbo apáta ló yẹ ká sọ wípé tí ọmọdé ò bá bá tàn ó yẹ kí irú ọmọ bẹ́ẹ̀ ó yẹ kó bá àrọ́bá tá ń wò yìí òun náà sì ní bàbá ìtàn gbogbo wa pátápátá la gbọ́dọ̀ mọ ìdí tó fi jẹ́ wípé
June 12 ṣe di tí gbogbo wa ń ṣe pátápátá lónìí torí pé gbogbo wa pátápátá òun la kópa nínú June 12 láwa tí a ti tó dìbò la kópa nínú June 12 ọ̀hún. Ẹ rí wípé ó jẹ́ ètò ìdìbò èyí tó lọ nírọwọ́rọsẹ̀, èyí tó jẹ́ pé ìjọba wọ́n ṣe agbátẹrù ẹ̀ láti ìpẹ̀lẹ̀ títí débi tí ó parí. Ṣùgbọ́n ó ṣe wá ní kàyéfì pé nígbà tí wọ́n ṣe ètò ìdìbò yìí tán tó jẹ́ wípé olóògbé MKO Moshood Ọláwálé Kásìmáwò Abíọ́lá ẹni tó jáde tó díje fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àsíá Social Democratic Party tí a mọ̀ sí SDP olùjáwé olúborí. Ṣùgbọ́n kàkà kí wọ́n gbé ìjọba fún un, kàkà kí wọ́n gbé àpótí ìjọba lé lọ́wọ́ kó bẹ̀rẹ̀ sí ní ṣe é níṣe òun ni wọ́n àná ìdìjọba ọ̀hún tí wọ́n sì da ètò ìdìbò ọ̀hún rú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tá a bí lónìí wọn ò mọ ìdí, wọn ò mọ ẹni tí ó ṣẹlẹ̀, wọn ò lè rí fídíò ẹ̀ gan mọ́gan tí ó bá jẹ́ pé wọ́n bá ń wá tí wọn ò lè rí. Ṣùgbọ́n lónìí a ó máa ṣú àwọn fídíò kankan fún wa látàrí bó ṣe bẹ̀rẹ̀, bí àwọn ènìyàn bí wọ́n ṣe ṣùgbà MKO Abíọ́lá tí wọ́n sì dìbò fún un láti pé kí ó wọlé. Lẹ́yìn ìgbà tí wọ́n tún àná ìbò ọ̀hún tán, bàbá yìí tún sọ̀rọ̀, ó ní wípé àníṣe òun sì nígbàgbọ́ pé ìjọba ológun yóò gbé ìjọba fún òun, ó nítorí wípé ẹ̀tọ́ òun ni, ó dandan kí wọ́n gbé fún òun. Àwọn ará ìlú ni wọ́n dìbò fún òun. Ó dẹ̀ sọ pé mandate àwọn ará ìlú òun ní ètò ìdìbò eléyìí tó gbé òun wọlé, eléyìí tó sì yẹ kí wọ́n gbélé òun lọ́wọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò máa gbé fún un. Síbẹ̀síbẹ̀ ìjọba yóò máa gbé kalẹ̀, kàkà kí ewé àgbọn wọn rọ̀ níṣe ló tún le koko sí i. Wọn ò gbéjọba yìí sílẹ̀. Ẹ tún ká wo àwọn tá a lè pè ní throwback tó jẹ́ fídíò eléyìí tí What have you to say about the massive solidarity support that you have received today from the people? I reckon you must have gotten the feedback about how people have gone all over town saying it's you or nobody else. Well, it is very gratifying. I've always known that the events of the last few weeks have, in fact, enabled people to make up their mind a lot more firmly. In fact, it has increased tremendously the public support that I have in the country. Nigerians are ready for democracy. Nigeria have elected their president, and Nigerians are not prepared to go for another election. The truth of the matter is that you do not have two sunrises in one day. Even in Africa, the sun rises only once a day, and that is the way it is. The people have made it very clear that that is what they want. And I'm sure the purpose is to let government know that the people are very serious in what they are saying. Do you have any fears that some members of the SDP might give in to the new political arrangement that is being proposed? There's nothing like that. See, given to what? What would they give in to? There's nothing to give in to. The election was pronounced fair, free, fair, and peaceful by the international observers and by the government-owned observers themselves. So, what is there to give in to? As a matter of fact, they do not see any reason to prolong the democratic process anymore. And the SDP as a party is very clear. The executive committee made it very clear last week. The meeting in Benin too has made it very, very clear, even doubly clear, that there's no question of the party going back. To go back is to tell the Nigerian people that we are not a serious party. We are a very serious party. There are, we understand, a few officers who are not happy about the result of the election. But a few officers cannot be more important than the generality of Nigerian people. 14 million Nigerian people voted in the last election, more than voted at the National Assembly election. And
and as a proportion, probably more than have voted in the United States election, presidential election. So that in itself is a massive mandate. And I have 58.9% of the votes. I won in 20 states, and I won the 1/3 of the votes in 28 out of 30 states, and at the Federal Capital Territory of Abuja. There's nothing else. Do you think the president will backpedal? Well, it's not a matter of backpedaling. It's a matter of a misunderstanding. He was not accurately informed. For example, there were talks about bribes there were allegations of bribery to NEC. I've already said anybody with proof of that allegation should go to court. Bribery of an electoral officer, of a public officer, is an offense, is really a felony under the law of Nigeria. The matter should be taken to a criminal court. And secondly, there were allegations that the turnout was low. That has been debunked. There were more voters during the presidential election than during the National Assembly elections. So that is not true either. There were allegations that the judiciary is being put into jeopardy or into ridicule. We were able to prove that neither of the two candidates went before any court. It was an illegal organization supposedly being sponsored by the government itself that took matters to court. That has nothing to do with us. There were allegations that large sums of money were spent, 2.1 billion naira. That was not true. I've denied it. The other candidate has denied it. In any case, there is no upper limit to the expenditure that can be incurred by any candidate in the presidential election or in any election under the law of Nigeria. All these are just trumped up charges, excuses as it were, not reasons. What message do you have, as the last question, to your teeming supporters across the country? That there is plenty of hope, that there's no doubt at all that the president and the military government will leave office on the 27th of August. And there might be need to meet and discuss some details. And I'm always ready and willing to discuss details. This is not a civilian versus military situation. A preponderant majority of the Nigerian military and their family voted overwhelmingly for me in the last election. So there was no question of the military. There are quite a few, just a few officers who probably are unhappy about the changes. We will give them all the assurances they need. There is room for every Nigerian, especially the top officers who have been trained at tremendous cost to the taxpayers of Nigeria. The list of people which people have alleged have been prepared by me for dismissal or retirement is not true. I have no such list. We need all the soldiers we have in the Nigerian army, especially the senior ones who have been trained at considerable cost to the taxpayers of our country. Thank you very much. Thank you very much indeed. Well, Chief Abiodun, I'd like to confirm the kind of relationship you have now with the president. President Babangida is a friend. If you look at the house, take a snapshot of all the pictures in the house, you will find more of his pictures in my house than my own pictures. We've been friends for over 20 years. Very, very close friends. There have been quite a lot of efforts made by some people to create some friction between us. These are very trying period, but friendship is made to last and be passed from one generation to the other. I believe that will be the case in our situation too. These are temporary difficulties. The nation is passing through it. The armed forces, some of them are passing through it. But we will not allow that to affect our relationship. How do you react then to his comment today that he has no apology for what he has done?
I don't know who is asking him to apologize. Is anybody asking him to apologize? See, a leader does what he believes is the best thing to do in a given circumstance. But a leader, when he has superior facts, can change his mind. That won't amount to apology. And nobody's asking him to. I'm not. Are you? Are you? No, I'm not. I'm just asking you. I mean, in what context was that statement made, if I may ask? It was in the news today. I think reviewing the whole the situation and saying that he stands firmly by what he's done. Perhaps has a wind of what the SDP's position is. Well, we're not asking him to apologize. We're just asking that in the light of the popular mandate of the Nigerian people, as a Nigerian too, and as a leader of Nigeria, you should think again. That's all. We're not asking for apology. In fact, that is not required. Are there any other views you want to put across? Well, you know, this is a very it is not always every time that the changeover of government from military to civilian goes as clockwork as that of Obasanjo to Elijah Shagari. It could be difficult in some instances, but maturity is required to deal with it, experience is required, and patriotism is required on both sides. Yes. That will not be lacking by the grace of God on this occasion too. Certainly not on this side. Thank you very much indeed. Thank you. Let me push my luck, sir, and ask you what you think about the whole situation. Your comments. Which of the situations? Because we are in the political impasse. Well, we have two situations on hand. Today's and the general one. Okay, the general one is there has been an expression of the people's will as required by the law, as the law stood at the time. And that doesn't seem to be the call for any kind of crisis. I think it's a situation that can be resolved in 1 hour by completing the counting of the votes and proclaiming the victor. 1 hour. What do you think about today's demonstration of solidarity? Well, I say that in any modern society, the people have a right and a duty, not just a right, to express the popular will by popular action, provided it's peaceful. And throughout the political history of Nigeria, we've had that. Under all regimes, there have been marches, demonstrations, all sorts, so long as it's peaceful. It's the people's right. In this case, it's a double right. The people are insisting that the law should be obeyed. What can be better than that? The people are insisting that the law made by the outgoing regime should be obeyed. It's quite simple. What are your views about a national government being put in the air now? Well, we made a statement this morning that the victor has a duty to the nation to try and unify the nation. And in this case, Chief Abiola said quite clearly, even before any problems arose, that he thinks that he will call upon the resources of the country, whichever party they belong to help us out of the very serious economic and social conditions under which we labor at the moment. Just how far are you willing to go on this national government issue? I will go very far. I will look anywhere, everywhere, for the best Nigeria to solve our problems. Both Nigerians in America, Nigerians in the UK, they're all being asked to make contributions. Some of them will have to sacrifice their big foreign income in order to be able to bail out Nigeria. And they are ready, they are willing. Most of our doctors who have gone abroad are ready to come back home, are willing to come back home. Most of the lecturers in the university who have been on strike are saying that immediately the election result is declared, we will go back without any condition and wait for the resolution of their problem by my government when we settle down. That is the enormous amount of goodwill we have. How would you react to a scenario being painted by some political analysts that
if care is not taken, we might just have a government from the Niger north and another government down south. No, nothing like that will happen. Nigeria is a federal republic to remain by the grace of God, indivisible, indissoluble, sovereign republic under God, by the grace of God. It will be a federal republic. Part of the problem is that it's always very difficult to ensure federalism under the centralist military government. That will change. You heard it very recently. Orders being given by the military president of the country to the governors of the states. That is not in accordance with our constitution. Maybe the problem arose because we allowed this diarchy. But what we have now is a diarchy. We have the civilian regime everywhere else, but having a military head. The body is civilian, the head is military. It is this funny animal that we have at the moment that is giving difficulties to everybody. Nobody seems to know what to call it. If you look at the head, you see the military. If you look at every other part of the body, you see civilian. What is it? Is this a civilian government we have now or military? I think it's a quasi-military concussion of governance. And it is this type of thing that has created that. But quite candidly, that is the thing. People don't realize that what we are talking about is the changeover of that head. The movement of the head so that we will have a full civilian government in Nigeria. Every soldier has gone. And you sometimes don't remember that. But every soldier has practically left the government, except the president alone. And that is why it is so where the president himself becomes the umpire in a case in which he's directly involved, the only one involved. You can see the problem of objectivity there. I think, thank you very much. Yeah, thank you very much indeed. Thank you very much indeed. A question that I've also been asked to ask, which I would also like to ask, is June 12th. June 12th was considered one of the fairest elections we've ever had in this country. And at the time, you were the head of state. And June 12th. I have always I looked at June 12 tí ó fi wò pé ó yẹ kí òun àná ẹ̀ di June 12 ó yẹ kóun wò pé June 12 gbọ́dọ̀ wáyé ó yẹ kóun wò pé níṣe ló yẹ kóun deny June 12 ìdí tí Babangida fi rò pé ohun tí òun ṣe yìí ohun tó dáni láti lè àná ẹ̀ June 12 ìbéèrè tí wọ́n bi léèrè nìyẹn á padà síbẹ̀ nígbà tó bá yá. A ó rí i pé látilẹ̀ òun la ti ń rọ̀nù tí wọ́n ń pè ní concussion military gẹ́gẹ́ bí olóògbé Abíọ́lá bó ṣe sọ pé we are running concussion military ó pè ní coercive concussion military nígbà tí head bá jẹ́ military tí the whole body tó bá jẹ́ civilian òun náà ni tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lónìí a rí wípé tí a bá wo president wa lónìí military gẹ́gẹ́ ló ń ga lára fún alárẹ̀ military ni ṣùgbọ́n àwọn tí wọ́n ṣùgbà yíká wọ́n jẹ́ civilian so we are running concussion government lè ta ń rọrùn yìí olófà tí ò fi lè sí àlùbáríkà tàbí kí ohun tó jẹ́ ohun tí ó lè mú ìrọ̀rùn ó wà kò sí rárá ìdí nìyẹn tí a ò ṣe lè ní ìjọba tí ó ní àlùbáríkà ìdí nìyẹn tí a ò ṣe lè ní ìjọba tó jẹ́ pé ó lè fi àǹfààní fún gbogbo àwọn ènìyàn ẹ jẹ́ ká sáré ka díẹ̀ nípa ohun tí bí ìtàn ìbí bí a ṣe bí olóògbé MKO Abíọ́lá báwo la ṣe bí irú èèyàn wo ló jẹ́ báwo ni ìdí torí náà tí a bá ń sọ nípa ọ̀rọ̀ ètò tá a bá ń sọ nípa ọ̀rọ̀ tí a mọ̀ sí democracy ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí àwọn kan wà tí wọ́n ti fi ẹ̀mí wọn ṣòfò àwọn kan wà tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ àwọn kan wà tí wọ́n yọ̀ǹda ẹ̀mí wọn fún ètò yìí àwọn kan wà tó jẹ́ pé níṣe ni wọ́n fi ìgbésí ayé wọn ni wọ́n fi lélẹ̀ lónìí
kí n tó sọ nípa olóògbé MKO Abiola ó yẹ kí n sọ nípa olóògbé Kudirat Ọláwálé Abiola torí pé tí a bá ń sọ nípa obìnrin takuntakun tí òun náà tó ti fi gbìyànjú tó yẹ pé ó ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ wàhálà fún orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe ọ̀pọ̀lọpọ̀ torí pé òun náà fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ gẹ́gẹ́ bí obìnrin tí ó jẹ́ wípé ó wò wípé àníṣe orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ jẹ́ orílẹ̀-èdè eléyìí tó jẹ́ wípé àwọn ọmọ ènìyàn wọn ó gbé ìgbé ayé rọrùn wọn ó gbé ìgbé ayé tó ní àlùbáríkà nítorí wípé ó rò wípé tó yẹ kóun ṣe ni pé kí òun fi ẹ̀mí òun lélẹ̀ bó ṣe jẹ́ pé obìnrin akọni obìnrin tó jẹ́ wípé ó wò ó wípé tóun ò bá ṣe kinní yìí ta ló tún fẹ́ ṣe tí òun ò bá jà ta ló tún fẹ́ jà fún àwọn ọmọ yìí nígbà tí kò bá sí òun mọ́ tóun bá kàn jókòó tóun sọ pé òun ò fẹ́ jà kò sí tó fẹ́ ṣẹlẹ̀ kí ni tóun fẹ́ ṣe ṣùgbọ́n ó wò wípé ẹ ti mú ọkọ òun ẹ ti ti ọkọ òun mọ́lẹ̀ ta ló tún wá fẹ́ gbèjà àwọn ará ìlú jà nígbà tí ò bá sẹ́ni tó jáde mọ́ òun ló jẹ́ kí Kudirat kó dìde gẹ́gẹ́ wípé no ẹ jẹ́ kí èmi náà ẹ jẹ́ kí n dá sí kinní yìí ẹ jẹ́ kí èmi náà ẹ jẹ́ kí n dá sí ẹ jẹ́ kí èmi náà ẹ jẹ́ kí n gbìyànjú láti pé kí n dá sí kí n wo ipa tí èmi náà lè kó òun ló jẹ́ kí Kudirat Adéyínká Abíọ́lá ló jẹ́ kó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ ní ọjọ́ 4 oṣù kẹfà ọdún 1996. Torí pé Yorùbá wọ́n ní tí a bá rántí akọni ènìyàn sì fìdá lálẹ́ gàràgà tá a bá rántí àwọn ènìyàn tó jẹ́ wípé tí a bá ń sọ nípa ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà a ò lè ṣaláì má dárúkọ wọn torí pé ipa tí wọ́n kó kò kéré rárá ipa tí wọ́n kó òun náà ni ó ń lọ yìí. Kudirat Abiola olóògbé Kudirat Abiola ní ọdún 1951 adẹ̀bí sí ìlú Zaria ó lọ sí iléèwé eléyìí tí a mọ̀ sí Muslim Girls High School tó wà ní Ìjẹ̀bú Òde kété tí Kudirat Abiola pé ọmọ ọdún 21 eléyìí tí a mọ̀ sí 21 years òun náà ni ó gbà láti fi olóògbé MKO Abiola ṣe ọkọ tó sì jẹ́ ìyàwó kejì nínú ilé ẹ̀ ẹ̀yin náà wò ó at that age ó jẹ́ second wife nínú ilé olóògbé MKO Abiola tọ́lọ́run sì fi ọmọ alálùbáríkà jíǹkì wọn. Àtìgbà yìí ni Kudirat Abiola ti jẹ́ oníṣòwò ó ṣe òwò ní gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ló tún jẹ́ ẹni tó máa ń ran àwọn ènìyàn lọ́wọ́ ó jẹ́ philanthropy tó jẹ́ pé kò sí ẹnikẹ́ni tí ò lè ràn lọ́wọ́ kódà ó kó ipa eléyìí tí ó nípa ní tí a mọ̀ sí Muslim Society of Nigeria ó ṣe ọ̀pọ̀lọpọ̀ oore fún wọn ó sì ràn wọ́n lọ́wọ́ ní gbogbo ọ̀nà ó ń ṣe léyìí òun àti ọkọ ẹ̀ ni wọ́n jọ ń ṣe wọ́n jọ ń kó para wọn ni bẹ́ẹ̀ wọ́n sì ń gbé nígbé ayé àlàáfíà ìgbé ayé tó nítumọ̀ ìgbé ayé tó jẹ́ wípé ó fi àlùbáríkà fún ìdílé wọn tí wọ́n sì ń gbé ní àlàáfíà títí tó fi di ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993 tí olóògbé ìyẹn MKO Abiola sọ wípé òun ṣetán láti du ipò ààrẹ fún orílẹ̀-èdè Nàìjíríà ó sì jáwé olúborí torí pé ó jẹ́ ẹni tí ìlú fẹ́ ó jẹ́ ẹni tí ìlú nífẹ̀ẹ́ sí lọ́pọ̀lọpọ̀ kódà ìtàn fi yé wa wípé tí wàhálà bá ń ṣẹlẹ̀ ní north Abiola òun ni àwọn Haúsá yìí máa ránṣẹ́ pé àjà tó bá jẹ́ wípé láàárín àwọn ọba wọ̀nyí tàbí láàárín àwọn sẹ́ríkì wọ̀nyí òun náà ni wàhálà ti ń ṣẹlẹ̀ Abiola ni ẹni tí wọ́n máa ń ránni sí pé kí ó wá bá wọn parí ẹ̀ yóò sì ṣe ètò tó bá yẹ fún àwọn tí wọ́n bá ń jà yóò parí ẹ̀ yóò pẹ̀tù sí oníkálukú wọn nínú bẹ́ẹ̀ ìjà náà yóò sì parí ìdí nìyí
tó jẹ́ kí àwọn Haúsá kí wọ́n dìde láti dìbò fún ẹni tó jẹ́ wípé ó ṣe gudugudu méje yà mẹ́fà fún wọn. Káwò ó, ìdí nìyí tó fi jẹ́ pé kò sí ètò ìdìbò eléyìí tó tún lè wáyé mọ́ tó lè dàbí ètò ìdìbò eléyìí tó wáyé ní ọdún 1993 ní orílẹ̀-èdè Nàìjíríà. Ètò ìdìbò tí kò sí ìpààyàn kankan, ètò ìdìbò tí kò sí ìtàjẹ̀sílẹ̀, ètò ìdìbò tó jẹ́ wípé a lè pè ní free and fair election, not pé a lè pè free and fair election òun ni tó lọ nírọ̀wọ́ nírọ̀sẹ̀. Kí wá ló wá dé tí ìjọba Buhari, tí ìjọba Babangida tó ṣe wá àná ìdìbò yìí? Kí ni tó dé tí wọ́n ṣe yẹgi fún un? Látàrí bẹ́ẹ̀, Abíọ́lá kọ́kọ́ sá kúrò ńlùú. Nígbà tó pẹ́, ó padà wá, ó lọ bá Babangida pé kí ló dé? Gbé ẹ̀tọ́ mi fún mi. Ìyẹn sọ fún mi pé òun sọ pé òun ò gbé fún ọ, ṣùgbọ́n ó dàbí tó jẹ́ pé the ghost is running from the head of the heart. Ó wò pé ó wá bí léèrè pé are you ready to fight this battle? Ó ní bẹ́ẹ̀ ni, òun ṣe tán láti ja ìjà yìí. Tọ́ ó sì bẹ̀rẹ̀ sí ní polongo ara rẹ̀ gẹ́gẹ́ bí olùdíje àti olùborí fún June 12. Bẹ́ẹ̀ níbi tí ó ti ń jíde yìí, tó ti ń polongo yìí, tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe yìí, òun náà ni ìjọba Babangida ti gbé ìjọba kalẹ̀ fún ìjọba Ṣónẹ́kàn. Látàrí bẹ́ẹ̀, wọn ò jẹ́ kí ìjọba Ṣónẹ́kàn pẹ́ tí àwọn ológun lábẹ́ General Sani Abacha ti gba ipò, tí olóògbé MK Abiola sì rò wípé ìjọba Abacha wọn yóò gbé ìjọba fún òun. Ó sì tún lọ́gun wípé ẹ gbé ẹ̀tọ́ àwọn ará ìlú fún wọn, ẹ̀tọ́ àwọn ènìyàn nìyí, ẹ gbé ẹ̀tọ́ wọn fún wọn. Bẹ́ẹ̀ Abacha náà kọ̀ láti gbé ìjọba kalẹ̀. Èyí sì fa mímú tí wọ́n mú olóògbé MK Abiola ti sí àtìmọ́lé. Mímú tí wọ́n mú sí àtìmọ́lé yìí, òdì ló fà á tí olóògbé Kudirat Abiola Ọláyínká ṣe jáde wípé kí ló dé? Ìyá méjì ò gbọ́dọ̀ jókù jẹ́, òun ṣe tán láti jà fún ọkọ òun. Olóògbé Kudirat Abiola sì bẹ̀rẹ̀ sí ní pariwo, ó bẹ̀rẹ̀ sí ní fi gbé ta. Bó ṣe ń lọ sí ilé ìwé ìròyìn ló ń ṣe interview káàkiri, bó ṣe ń ṣe ìwé ìròyìn bẹ́ẹ̀ ló ń ṣe interview, bó ṣe ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún àwọn oníròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ ló tún ṣe é fún àwọn oníròyìn ní òkè òkun. Tó sì ń sọ wípé mímú tí ìjọba ológun tí wọ́n mú ọkọ òun sí sátìmọ́lé yìí, ó ti ṣe akùdé bá inú ìdílé àwọn, ó sì ti ń pín ìdílé àwọn ká yẹkẹyẹkẹ. Kí ìjọba ológun fi ọkọ òun sílẹ̀, kí wọ́n sì gbé ẹ̀tọ́ ẹ̀ lé lọ́wọ́. Èyí òun náà ni Kudirat Abiola ń ṣe. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní gbòòrò, bẹ́ẹ̀ làwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé. Bẹ́ẹ̀ ni igbe ẹ̀ sì ń múlẹ̀ gẹ́gẹ́ bí obìnrin tí í ṣe ọkùnrin tó dìde takuntakun láti jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, nítorí pé wọ́n gbàgbọ́ wípé tí àwọn bá ja àjàyí lájàṣẹ́gun, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọn yóò bọ́ nínú oko ẹrú. Bóyá tó bá ṣeéṣe gan ni, ó ṣeéṣe kó jẹ́ pé inú wàhálà tá a wà lónìí, inú ìṣòro tá a wà lónìí, inú ìlà ìlò tí èmi àti yín wà lónìí, ó ṣeéṣe ká má sí nínú ẹ̀. Ó ṣeéṣe kó jẹ́ wípé ìgbé ayé ìrọ̀rùn, ìgbé ayé àlàáfíà, ìgbé ayé tó ní ìtumọ̀, òun náà lèmi àti yín ni a ò bá máa gbé báyìí. A ò bá máa gbé ní ìgbé ayé tó jẹ́ wípé kò sí ẹnikẹ́ni tó lè compete pẹ̀lú wa láwùjọ. Wọ́n á rí wa wípé orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ orílẹ̀-èdè tí àwọn èèyàn ń gbé ìgbé ayé rọrùn. Ṣùgbọ́n kí làwọn ìjọba yìí ṣe nígbà tó di ọjọ́ nígbà bẹ́ẹ̀ ni ẹ ṣe gan ni ẹ̀yin yẹn wá, ẹ bá wa ṣí ètò yìí pẹ̀lú mẹ́sẹ̀ tó wọlé yìí, ẹ bá wa ṣí ẹ̀, ẹ jẹ́ kí àwẹ̀ jẹ́ kó kárí. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, nígbà tó di ọjọ́ kẹjọ oṣù karùn-ún ọdún 1996, òun náà ni wọ́n gbé Kudirat Abiola
wọ́n gbé lọ sí ilé ẹjọ́ eléyìí tí ó fi kalẹ̀ sí ìlú Èkó. Ẹ̀ẹ̀mejì ni wọ́n gbé Kudirat Abiola lọ sí ilé ẹjọ́. Wọ́n gbé lọ sí ilé ẹjọ́ ní ọjọ́ 8 oṣù karùn-ún 1996. Bẹ́ẹ̀ wọ́n tún gbé padà lọ sí ilé ẹjọ́ ní ọjọ́ 28 oṣù karùn-ún bákan náà ọdún 1996 láti fi ẹ̀sùn wípé ó ń da ìlú rú ó sì ń tàpá sí àṣẹ ìjọba. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ níṣe ni ó tún le koko sí i, ó tún jáde sí ni, kò bẹ̀rù rárá pẹ̀lú gbogbo àbùkù àti ìyànjẹ àti tí wọ́n fi kàn án. Síbẹ̀síbẹ̀ arábìnrin yìí dìde lórí ẹsẹ̀ pé òun ò ní gbà àfi tí ìjọba ológun bá gbé ìjọba kalẹ̀ tí wọ́n sì fún ọkọ òun ní ẹ̀tọ́ ẹ̀. Èyí ló sì mú kí wọ́n rò pé tí arábìnrin yìí bá ṣe báyìí lọ ó ṣeé ṣe kí ọwọ́ àwọn kí ó bọ́. Wọ́n sì rò pé kí ni tí àwọn lè ṣe fún un. Ohun tó ṣe ni pé ó yẹ kí àwọn dá ẹ̀mí ẹ̀ légbodò. Nígbà tó di ọjọ́ 4 oṣù kẹfà, ó kù ọjọ́ díẹ̀ kí another June 12 ní òtún dé. Ó ní àwọn agbanipa sì pa obìnrin nígbà tó jáde kúrò ní inú ilé tó wà ní Mainland tó bọ́ sí òpópónà márosẹ̀ ní ìlú Èkó lẹ́bàá Pictures Office. Ó ní àwọn agbanipa yìí ni wọ́n sì dá iná ìbọn yá tí wọ́n sì dá ẹ̀mí Kudirat Ọláyínká Abíọ́lá légbodò. Ǹjẹ́ pípa tí wọ́n pa Kudirat Abíọ́lá yìí, ǹjẹ́ ó dáwọ́ June 12 dúró? Pípa tí wọ́n pa Kudirat Abíọ́lá yìí, ǹjẹ́ June 12 ǹjẹ́ àwọn èèyàn stop láti má polongo ẹ̀bí? Pípa tí wọ́n pa Kudirat Abíọ́lá yìí, ǹjẹ́ ó kàn tiẹ̀ ní ipa tó kó lórí ètò òṣèlú? Tí a bá ń sọ ètò òṣèlú ní orílẹ̀-èdè location 9, tá a bá ń sọ ipa tí òṣèlú ti kó àti aburú tí ó ti mú bá wa, a ò ní gbàgbé àwọn tí wọ́n ti sọ ẹ̀mí wọn nù wọ̀nyí. A ò ní gbàgbé àwọn tí wọ́n ti fi ẹ̀mí wọn lélẹ̀ látàrí wípé kí ètò òṣèlú tó múnádóko kó lè ṣẹlẹ̀, kó lè fìdí múlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. A ò ṣe òṣèlú rárá, kò sí ní tó ń jẹ́ democracy rárá, nítorí pé changing of military government eléyìí tí a mọ̀ sí concussion government ló ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká wò ó, ta ni alágbádá tó ti rú orílẹ̀ Nàìjíríà? Ẹ sọ alágbádá tó ti rú. Àwọn tí wọ́n ti rú wa ní military, àwọn náà ni wọ́n tún wá ń padà gbé aṣọ ogun kalẹ̀ tí wọ́n tún gbé agbádá wọ̀. Àwọn tí wọ́n ti rú wa ní military, àwọn ni wọ́n padà tún wá ń gbé kàkí sílẹ̀ tí wọ́n tún gbé agbádá wọ̀. Bẹ́ẹ̀ kò sí ìjọba alágbádá, ìjọba ológun ni wọ́n pàwọ̀dà. Torí pé tí ìjọba ológun ò bá pàwọ̀dà, ó yẹ ká rí alágbádá ni. Ẹ jẹ́ ká wò ó, láti ìgbà tá a ti bẹ̀rẹ̀, Yar'Adua tó jẹ́ pure civilian tó sì ní ẹ̀mí àti ìṣèjọba dáadáa, ṣùgbọ́n ikú ò tọ́jọ́, ikú ò tóṣù tí ikú tó fi mú ẹni rẹ̀ lọ. Bẹ́ẹ̀ a tún rí Jonathan, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Wọn ò jẹ́ kí Jonathan rí ìjọba ṣe látàrí wípé wọ́n di coup lérí ìjọba. Kí ni tá a máa ń pè ní coup ní military? Ohun tí a ń pè ní coup ni pé láti threaten that particular government. Wọ́n threaten ẹ̀ pẹ̀lú Boko Haram, wọ́n threaten ẹ̀ pẹ̀lú Boko Haram nítorí pé coup ni wọ́n dì. Tá a bá dẹ̀ wo àwọn tí wọ́n plot coup yìí, àwọn tí wọ́n jẹ́ ológun bíi Buhari náà ni wọ́n plot ẹ̀. So wọ́n ti rí pé àwọn ò lè dìtẹ̀ gbàjọba pẹ̀lú by military coup, but by the coup tí wọ́n lè use láti lè gba ìjọba, òun náà ni kí wọ́n lu tẹ́bá. Ẹ máa mọ túmọ̀ tó jẹ́ coup lónìí. Coup ni pé láti lè threaten life the governor or the government in seat. Oríṣiríṣi ọ̀nà
òun la lè gbàdí coup láti lè threaten government tó bá wà ní seat òun náà ni wípé ká da ìjọba yẹn láàmú ká fìtínà ìjọba yẹn ká rí i pé a fìtínà ìjọba yẹn pé wọn ò rí ìjọba ṣe wọn ò jẹ́ kí wọ́n rí ìjọba ṣe òun náà ní ọ̀nà tí wọ́n fi ń di coup láti lè fi threaten government tó wà ní seat. Ẹ wò ó Kudirat Abiola obìnrin takuntakun obìnrin tó jẹ́ wípé ó yẹ kí àwọn ọmọ Oòduà gan lọ́tọ̀ ó yẹ ká ya ọjọ́ kan sọ́tọ̀ tí a ó máa yìn wípé arákùnrin arábìnrin arákùnrin la ó pè a ò ní pè ní arábìnrin nítorí pé arákùnrin ni tó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà òun ni ó sì fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ láti wípé òun jà fún ìran orílẹ̀-èdè Nàìjíríà yálà Haúsá ni yálà Yíbò ni yálà Yorùbá ni ó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ wípé òun ṣetán láti rí wípé òun jà fún ẹ̀yin tí ẹ jẹ́ ìran mi bẹ́ẹ̀ lọ́kọ ẹ̀ náà ṣe olóògbé Moshood Abiola ká sì máa wò ó kí n tó padà wá lórí ọ̀rọ̀ Moshood Abiola ká sì máa wò ó ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ lẹ́nu aṣebi tí ó kọ̀ tí ò gbéjọba kalẹ̀ fún olóògbé Moshood Ọláwálé Abiola. You are the head of state, and you are the head of state, and June 12th was not. Why? I have always said I looked at June 12 in two ways. The first one, at least for once, Nigerians accepted that it was the freest, the best organized election, free, fair, and so on, all everything. I think what is missing is, unfortunately, we cancelled that election. You said unfortunately? Yeah. That's the first time I'm using that word. I picked it up, unfortunately. Okay. Unfortunately, the elections were not recognized or were announced as the media would like me to say. Now, we were in government at that time, and we knew the possible consequences of handing over that government to a democratic government. Now, get me right, I didn't say to the person. To the person. The process. The process. And we had, when the process was going on, we did swear that ours was going to be the last military coup that we were going to handle. So we wanted to make sure we handed power to a democratically elected government. To be honest, the situation was not ripe to hand over at that time. Forget about the wrong things that the political parties said. No, that is not the issue. What was the issue? The issue was the security of the nation. And we considered that we would have failed after handing over power. 6 months is kicked out.
What was the security threat? Security threat is that at that time there was all this fear. I went through a coup d'etat. I survived a coup d'etat. He did not want it to happen. So there was likely to be another coup. Right. And it would have been a bit bloody. But then not many people want to believe what we said. But we knew what was. Could I ask who the plotters were? Do you know who they were? The plotters were the usual coup plotters. You know, they could have allowed me to go away, and then regroup and stage a coup. When you say the usual, the usual, I don't know. The usual coup plotters. Oh, okay. They are the military now. This thing happens. There is always a man who will come out and complain to say this is wrong. We can't have it. And such a man will always try to convince you, to convince everybody who is here that this is wrong. This is how you build it. So that was it? So they just let him go through the process and then... Just let's buy time. We, again, I'm aware I'm going to be in trouble with the outside one. We knew in 1983, that when you had an election and Shagari was voted in as in his second term as a democratically elected president, we could have toppled that government in 1982 before the elections. But then we said no, the people might go against us. We knew damn well that they were not going to conduct that election truly and fairly. And therefore, you see, to stage a coup, there is one basic element that everybody looks for. Frustration in the society. Frustration in the society. Right. So by 1983 when you voted, everybody was not happy. It was rigged, it was this, it was that, and the frustration built up. We find coup easier when there is frustration in society. To stage a coup, frustration in the society. That is a simple language. To stage a coup, there is one thing must be done. That is frustration in the society. Then they stage that coup by frustrate the government of Jonathan. Coup ni wọ́n fi frustrate Jonathan regime by bringing Boko Haram in. Babangida sọ wípé òun aware pé tí òun bá bọ́ta there is a problem fún òun tí òun bá gbéjọba kalẹ̀. Ó ní òun mọ̀ pé tí òun bá bọ́ta wàhálà wà fún òun tí òun bá gbé ìjọba kalẹ̀. Ta wá ní ìjọba? Ta ló ń ṣe ìjọba? Àwọn wo gan la wá ń ṣèjọba lé lórí? Tòró sọ wípé tí òun bá bọ́ta tàbí tí òun bá gbé ìjọba kalẹ̀, wàhálà wà fún òun tí òun bá gbé sílẹ̀. Wípé eléyìí ó gba àpérò. Ó yẹ ká jọ rò ó wípé àwọn wọ̀nyí, àwọn Fúlàní wọ̀nyí, àwọn Fúlàní tí àwọn kan tún sì dúró wípé ẹ jẹ́ ká jọ ṣe pọ̀, tí àwọn kan tún sì dúró wípé ẹ jẹ́ ká sì gbà pé a jọ wà ní one Nigeria. A jẹ́ pé orí wọn ò pé ni, because tí orí wọn bá pé ó yẹ kí wọ́n mọ̀ wípé àwọn wọ̀nyí ò ní never yí ìwà inú wọn padà. Ohun tó wà nílẹ̀ ti wà nílẹ̀,
master plan ni wọ́n ti dúró kalẹ̀ nítorí wípé ṣé àwọn tí wọn ò jẹ́ kí Abíọ́lá débẹ̀ ṣé àwọn ni wọ́n máa jẹ́ kí Tinubu débẹ̀ tó náà mọ̀ wípé àwọn wọ̀nyí pure civilians ni wọn ò ní knowledge tá a mọ̀ sí military wọ́n believe nínú tí a mọ̀ sí law and abiding ǹjẹ́ ṣé wọ́n lè jẹ́ kó débẹ̀ ni Ọbásanjọ́ tí wọ́n jẹ́ kó ṣe é wọ́n dá Ọbásanjọ́ mọ̀ dáadáa wọ́n mọ̀ pé ẹrú àwọn lọ́básanjọ́ wọ́n mọ̀ pé ẹran àwọn lọ́básanjọ́ wọ́n mọ̀ wípé àwọn làwọn ń darí ìgbésí ayé Ọbásanjọ́ gọ̀ọ́gọ̀ọ́ òun náà ṣe gbéjọba fún nígbà náà kí ló dé tí wọn ò ṣe gbéjọba fún ẹni tí kì í ṣe ológun rárá but wọ́n ní kó gbé aṣọ ogun kalẹ̀ wọ́n ní kó gbé aṣọ ogun kalẹ̀ wọ́n ní kó gbé aṣọ ilé tí a mọ̀ sí military kalẹ̀ wọ́n ní kó gbé agbádá wọ̀ àwa wá rò wípé a ti gba democracy ni láì mọ̀ pé democracia òun la gbà torí wípé kò sí àǹfààní tí a mọ̀ sí democracy pátápátá ìgbésí ayé ológun òun náà ni Ọbásanjọ́ fi ṣe gbogbo ohun tó ṣe ẹ tún wá wò ó ohun tó tún wà ńlẹ̀ báyìí ẹ wò rí wípé ó tún lágbára jù nítorí wípé ìgbésí ayé ológun òun náà ni a tún fi ń ṣe ìjọba ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń fi ẹ̀hónú hàn lónìí lónìí ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti dá ẹ̀mí wọn légbodò lónìí ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti dá ẹ̀mí wọn légbodò kí sì nìdí tí wọ́n ṣe dá ẹ̀mí wọn légbodò òun náà ni wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní yin tear gas wọ́n bẹ̀rẹ̀ sí ní da tear gas bò wọ́n bẹ̀rẹ̀ sí ní fi tear gas lé wọn pé kí wọ́n má ṣe rally ṣé àwa lè ṣe bí ṣé a lè ṣe é ṣé a lè ṣe é ká máa ṣèjọba ká má wá ṣe rally ǹjẹ́ a lè ṣe é ká máa ṣèjọba kí àwọn ènìyàn wa kí wọ́n má ṣe rally bí a ò lè ṣe é nítorí wípé June 12 kì í ṣe ọjọ́ tí èèyàn lè gbàgbé láéláé ọjọ́ tó jẹ́ wípé a ó máa rántí ní gbogbo ọjọ́ nítorí pé ètò ìdìbò tàbí ètò ìdìbò tó wáyé ní June 12 ó jẹ́ ètò ìdìbò eléyìí tí kò tí ì wáyé rí rárá ní gbogbo ibikíbi ó jẹ́ ètò ìdìbò eléyìí tí kò tí ì wáyé ní gbogbo ibikíbi ní orílẹ̀-èdè Nàìjíríà tí ó dẹ̀ sí irú ètò ìdìbò tó tún lè wáyé bí irú ẹ̀ mọ́ a ò wá lè sọ o bóyá tí a bá rí i ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí kò tí ì sí ètò ìdìbò tí ó lè wáyé gẹ́gẹ́ bí ti June 12 tọ́ àwọn èèyàn wá ń ṣe rálì káàkiri orílẹ̀-èdè àgbáyé lónìí ẹ jẹ́ kí a lọ sí ìlú Italy bóyá a lè rí wọn bẹ̀ tí a ò bá lọ ẹ jẹ́ ká lọ sí ìlú Amẹ́ríkà ká tún wò ó bóyá wọ́n ń ṣe ètò ìdìbò tàbí ká lọ sí ìlú UK níbikíbi tí wọ́n bá ti ń ṣe rálì ẹ jẹ́ kí a sáré wò ó. My sister, I'm working for bed. Where should I stay? Anywhere you like, go to the Don't me over. Can't let me pay all the way. Bed jí mo bá iṣẹ́ kó lè mú ọ̀kan tó ń ṣẹlẹ̀. Ó ti lọ. Abiola and also Awolowo. Those that work together to make sure that the Yoruba nation as well as the Biafra nation are free. Father, we thank you for the opportunity of gathering here today to make the whole world remember that we, the Biafrans and Oduduwas, have been killed for such a long time by the Fulani-run administration. In the case of Biafra, the Yellow Sun started as far back as 1929 and it's still going on today. Now, as we are here today, the international community must pay notice that we want to go a separate way. We want the Republic of Biafra as well as the Republic of Oduduwa nation. And may God help all our fallen heroes and heroines move forward for the name of Biafra as well as for the name of Oduduwa. May their soul rest in perfect peace. Amen. Okay. Biafra nation! No! Biafra nation! No! Okay, now we're gonna take it one another. We start saying your mind out, and we give you only 2 minutes. When you go to 2 minutes, not because we're there, and you have to go back to where we are coming from. So, okay, madam, 2 minutes, please. Point something to define Nigeria. Point. Kúnlé kan náà ti ń pè látàárọ̀. To say enough is enough. For Fulani
killing us. Our Biafra has come. On behalf of the Nigerian Nation, we came in mass today to say enough is enough. Fulani killing the indigenous people of Nigeria. We say enough is enough. Enough is enough. Killing us. That enough is enough of Fulani killing us and we keep them quiet. No other tribe kills anybody except Fulani killing and killing everybody. Shall we run away from them? No. Shall we run away from our land? No. Run away so Fulani will come to occupy? No. Enough is enough. People are living in high refugee camps, chased away, and Fulani goes to occupy his called land grab. Enough is enough. So today, we came and said, enough is enough. And Fulani must go. Fulani we must go out of Nigeria. They are not indigenous. Because so indigenous Nigeria goes to kill other persons. Only Fulani is going to kill people and vulnerable people in the night in their sleep. Who does that? Only Buhari and Fulani had a referendum or Jonathan done that, used his contract to go and kill. Would Nigeria be there? No. And so we say Buhari must go, Fulani must leave Nigeria. They are not indigenous. That's why they are destroying Nigeria by bombing. So today we have come and say enough is enough. Enough of the killing of my Fulani, killing the indigenous, trying to one more out so that they will grab our life. And the worst thing, and if we do somebody could teach people, going home to people in Scotland, would they like it? No. Are you tired? Hello. Good afternoon to you all.
Good afternoon to you, my Biafra brothers, my Yoruba brothers. Good afternoon to you all, and welcome to the Parliament Square. We are all here for the main business of the day. You all know what that is. That is, and it is to say RIP to what? Nigeria! RIP Nigeria! RIP Nigeria! Now we are all going to say now, Yoruba Nation! Yoruba Nation! Yoruba Nation! Biafra! Give me one. That is good. Mopsida. I want that. Sound like woman. Okay. Now, ladies and gentlemen, please, if you are not aware, we are here to make sure that we break apart the conception we call Nigeria. It has been a slave camp for each and every one of us. The reason why you are here, the reason why we are all here, was because we were chased out of our own nation by the Fulani government. And I say that categorically, and I have evidence to back up what I'm telling you all. I want you guys to make sure when you leave anything, you go and check on the website. Go and check for something called Decree 24 of 1999. It is a fraud. The dressing up to be a constitution. We have never had a constitution in this nation. We have always had a decree. And what is more, those who swear on oath when they're going to take over as a government, they swear on oath to protect that decree. Are you hearing me? They swear on oath to protect the decree created by the Fulani military. We say enough is enough. You are 11 person. Yoruba Nation! Yoruba Nation! Yoruba Nation! Biafra Nation! Biafra Nation! Yoruba Nation! Yoruba Nation! We have the right to self-determination. We have the right to self-determination. No Fulani man who are after all, they are guests in our land. Let's not forget, let's put a bit of history here. In 1804, under the guise of religion, Usman Fodio took over Hausa land. He went as far as the Lord and he tried to continue the same today. We must reject them. They do not belong to any part of Yoruba land, any part of Igbo land, any part of Middle Belt. We need to send them back in. We say, Yoruba Nation! Yoruba Nation! Yoruba Nation! Biafra Nation! Biafra Nation! I want to thank you all for coming here today. But please, don't let this be the last time we talk about this. This is just the beginning. We have a huge hurdle to cross. The government of Nigeria has to speak. They are killing people in the southeast. They are killing people in the southwest. They are killing people in the middle belt. They are raping our women. They are abducting our men. They are doing daily killing. So we must never be silent. We say Yoruba Nation! Yoruba Nation! Yoruba Nation! Biafra Nation! We must be part of this struggle. It is Yoruba Nation or Biafra Nation or death. We don't want anymore. So, ladies and gentlemen, I'll just do this in closing. I want you all to stick to this same plan. We are going for Yoruba Nation, we are going for Biafra Nation, and let others talk. Please, we welcome others who want to speak to come here and have a few words. Thank you very much. Yoruba Nation! Yes, we need somebody that is a victim. Please, okay, àbúrò mi wọ́n sábúrò mi lókìtì náà. Good evening, everyone. Good evening, good afternoon. Good afternoon. Good morning, wherever you are listening to us now. This is the time when we must speak up. This is the time we must speak up. This is the time of Sorosoke. Everything has got its time, season, and purpose.
Everything has got its time. The time when we were silent is gone. This is the time to speak up. Silence is a betrayal. Silence is. Those who are silent today, they are all betrayers. Every one of them silent today, they are all betrayers. They are killing us. We are not in Nigeria, but we can feel it. I wonder if we have not felt the impact in Nigeria today. Every one of us is feeling need. We need to tell all these animals to go. Animal in human skin. They are all animal in human skin. Please just say in human skin. Animal. Human skin. Goat. Human skin. Senators. Human skin. Buhari. Human skin. Osinbajo. Human skin. Abiola. Human skin. House of Rep. Human skin. Chairman of local government. Human skin. They are all animals in human skin. Anybody that has no sympathy for human fellow, anybody that has no empathy for his fellow human being is a human in brutality. Gbogbo ẹnikẹ́ni tí kò bá ti ní human feeling pátápátá fún ìran ẹ̀ tàbí fún ìran tí ó bá jẹ darí lé lórí, irú èèyàn báyìí kò kí ṣe ènìyàn, ẹranko òun náà ni irú èèyàn bẹ́ẹ̀. Kò sí bí ẹ ṣe lè dá ọ̀dọ́ pé kí wọ́n má ṣe rálì nítorí pé wọ́n máa padà ṣe ni, nítorí wípé dandan ni fún ọ̀dọ́ láti ṣe, torí pé ẹ gba ẹ̀tọ́ wọn kúrò lọ́wọ́ wọn. Gba ẹ̀tọ́ wọn kúrò lọ́wọ́ wọn. Ohun tó jẹ́ ẹ̀tọ́ wọn ẹ gbà kúrò lọ́wọ́ wọn. Ohun tó jẹ́ ẹ̀tọ́ fún wọn ẹ ti gbà kúrò lọ́wọ́ wọn. Ẹ ti sọ àwọn ọmọ wa di ọmọkọ́mọ. Ẹ ti sọ àwọn ọmọ wa di ọmọkọ́mọ nítorí pé ẹ̀tọ́ wọn ni. Ẹ dẹ̀ gbà kúrò ní ọwọ́ wọn. Gbà kúrò ní ọwọ́ wọn látara wípé ẹ fẹ́ jogún kẹ́ ẹ tún dohùngbé. Àwọn ènìyàn wa wọ́n ṣe rálì lọ́wọ́lọ́wọ́ ní ilé báyìí. A máa mú àwọn rálì tí ó bá ti ń wáyé, a máa mú wá fún yín. Eléyìí tó ń wáyé, a tún máa mú wá fún yín. Ẹ tún wò ó. Bẹ́ẹ̀ kí a tó bọ́ sí agbami tó ti wá gan lónìí, nítorí wípé Yorùbá wọ́n ní wípé ojú lalákàn fi ń sọrí. Àwa ò ní gbà bẹ́ẹ̀ la sí níbi kankan tá à ń lọ, nítorí pé ẹ̀tọ́ wa ni, dandan sì ni kí wọ́n fún wa. Bẹ́ẹ̀ sì ni àwa sọ wípé àwa ò ṣe mọ́, a ò ṣe mọ́ àfi tẹ́ ẹ bá fún wa lẹ́tọ̀ọ́ wa. Tọ́ ẹ jẹ́ ká tún wọlé tí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè location 9. Jùlọ ẹjọ́ ẹ̀yin tó kù ẹ bá wa ẹjọ́ bá wa kọ̀ọ̀tún wọn kí wọ́n sún sẹ́yìn. Ẹ bá wa kọ̀ọ̀tún wọn kí wọ́n sún sẹ́yìn ọ̀gá ẹgbẹ́ Zuba. Ẹjọ́ ẹ sún sẹ́yìn ẹ. Ṣé ti ń gbọ́dọ̀ ẹ̀ ń gbọ́dọ̀? Nígbà tí ọkọ àtìyàwó ẹ máa wo ọkọ àtìyàwó wọ́n jọ ń fẹ́ra wọn. Ìyàwó wá sọ pé mi ò ṣe mọ́, ìyàwó ní mi ò fẹ́ mọ́. Ọkọ sọ pé kò sí ibi bẹ́ẹ̀ lọ. Ìyàwó ní mi ò ṣe mọ́, ọkọ ní kò sí ibi bẹ́ẹ̀ lọ. Ìyàwó ní àní mi ò fẹ́ mọ́, ọkọ ní ò lọ bí gángan. Ẹjọ́ ṣé tí a bá fojú inú rò ṣé ọkọ yẹn ìyàwó yẹn kọ́ ló ń jẹ? Ẹgbẹ́ kìíní ìsẹ́nu jẹsọ́. Bẹ́ẹ̀ ni ìyàwó ló ń jẹ. Ọkọ yẹn kí ni ìdí tó kò fẹ́ kí ìyàwó lọ? Ó ti ṣí ti ìyàwó yẹn. Nígbà tí àwọn Yíbò
àwọn Yíbò ní ọ̀wọ́ ń lọ Biafra àwọn Yíbò ní ọ̀wọ́ ń lọ àwọn Yíbò náà wọ́n ń lọ ó ti fẹ́ Biafra náà wọ́n ń lọ Yorùbá nation àwọn náà sọ pé àwa náà ń lọ àwọn Fúlàní wọ́n yarí gbọ́dọ̀ síbi náà lọ. Ó ní àbí ṣe kò dẹ̀ wù mí kí n ṣe bẹ̀rẹ̀ ọ̀gá àbí kí n níbò níta fún wọn ṣé kí n ṣe gbọ́dọ̀ níta fún wọn. Ọ̀gá ṣé kí n níbò níta fún wọn Fúlàní yẹn. Ọ̀gá ọtí ní kí n máa ṣe pé nígbà tí Yíbò sọ pé wọ́n ń lọ Yíbò náà wọ́n ń lọ Yorùbá sọ pé òun ń lọ Fúlàní wọ́n sọ pé kò síbi tẹ̀ ń lọ. Sẹ́ni tó lò ní ta fún wọn. Àbíkò fẹ́ ta fún Tinubu tó sọ pé nǹkan ṣẹlẹ̀ sí 2023. Àbíkò ní ta fún Tinubu ni. Àbíkò ní ta fún Tinubu ni. Tẹ́lẹ̀ fẹ́ báwo bá tiẹ̀ ṣe pè fún Tinubu tẹ́lẹ̀ ṣé bá rí bí Tinubu ṣe rí. Ṣé bẹ́ẹ̀ ni tó ṣe rí? Ó ti condemn tẹ́lẹ̀ bọ́sẹ̀. Alálẹ̀ ti dín pẹ̀lú ẹ̀. Kò tí ẹ jẹ́ ká ṣe àwọn alálẹ̀ bọ́sẹ̀ lọ́tẹ̀ ti dín pẹ̀lú Tinubu bọ́sẹ̀. Ṣé wọ́n ṣe báwo lọ ṣe máa kó èèyàn àti ẹranko papọ̀ kẹ́jẹ́ máa ṣé ní tí a bá gba Yorùbá nation jọ mo lè bá anybody bẹ́ẹ̀ tiẹ̀ ṣé tí rí gbogbo nǹkan tó ń rí ó máa change. Sẹ́ni àwọn ọmọ Yorùbá kan wà ní diaspora tó jẹ́ wípé wọ́n ti tà tán wọ́n ti rà tán wọ́n fẹ́ wá invest sílẹ̀ bàbá wọn. Nàìjíríà ni kò lè jẹ́ kó wálé nítorí pé àṣìwà ló ń da Nàìjíríà ni kò jẹ́ kó wálé. Àwọn tó wà nínú sísítẹ̀mù yìí la mọ̀. Àwọn tó wà ní àwọn sẹ́ni bàbá gba Yorùbá nation jọ kí a tó rí ọdún kan ọdún méjì. Ní dá gbogbo ibi tá a wà ń bọ̀ mọ́ iṣẹ́ máa sọ plus everybody. Kò ń ṣàdúrà eléyìí ń ṣàdúrà bó ṣe máa rí ni ṣé mo fi ókè ọkọ̀ dàbí pé kéèyàn kan sọ pé Ọlọ́run jọ bá ti dàgbà títí tí mo ti pé 112 years jẹ́ kí n kú. Ṣáàdúrà ni mo ṣe ìgbàdúrà pé Ọlọ́run jẹ́ kí n kú ó bá padà kú náà ni. So tá a bá gba Yorùbá nation jọ láàárín 1, 2, 3 years àníká ilẹ̀ Yorùbá ìwọ̀n mọ́. Yorùbá nation ṣe rí gẹ́gẹ́ bí a ṣe rí wípé gẹ́gẹ́ bí a ṣe rí wípé àwa ìran Yorùbá àwa ni ìran tó ga jù láyé àwa dẹ̀ ni ìran ta ní àpọ́nlé lára àwa nìkan dẹ̀ la máa ń respect àgbàlagbà. Ṣe rí eléyìí tí a ṣe lénìí tí a bá máa ṣe another June 12 nínú Yorùbá nation láti máa ṣe àṣẹ ṣe rí àwọn bàbá yìí wọ́n pọ́n wá lé gan-an. Kódà gan-an nígbà tí wọ́n bá mi sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan wọ́n tún sọ wípé ká tún ṣe takòtakò abẹ́ẹ̀gbọ́. So ó wá ní àwọn ọ̀rọ̀ kan tí a jọ fi etí kó ti sọ ó ti yé àwa máa bá ètò lọ ṣùgbọ́n a máa end live broadcast torí àwọn tí wọ́n ń wò wá káàkiri gbogbo àgbáyé. A kí gbogbo ẹ̀yin tí ẹ ti wà pẹ̀lú wa látàárọ̀ ní orí live program
látìgbà tí a ti gbéra kúrò nílé lẹ ti darapọ̀ mọ́ wa gbogbo bí a ṣe ń bọ̀ lọ́nà ẹ darapọ̀ mọ́ wa owó tí ẹ fi ń ra dátà ibi tí ẹ ti ń mówó owó náà ẹ máa mọ bẹ̀ ṣùgbọ́n owó yẹn kò ní tán kò ní owó ò ní ṣe bí kó fẹ́ tán lọ́wọ́ yín dépòdépò kówó tiẹ̀ máa wá tán gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ máa tí a bá ti bẹ̀rẹ̀ live program Jaiye Jésù wòran tá a bá ti bẹ̀rẹ̀ live program gbogbo ẹ̀yin tí ẹ máa ń tẹ like tí ẹ máa ń tẹ love mo máa ń sọ gbogbo ìgbà ni mo máa appreciate yín torí kò easy wípé kí èèyàn kó máa wo program ó tún máa tẹ like ó máa tẹ love at the same time ọwọ́ tí ẹ fi ń tẹ like tí ẹ fi ń tẹ love yẹn àkànjò ní mú yín ní ọwọ́ yẹn gbogbo yín ti diaspora tí ẹ ń wò wá nílé tí ó bá máa di 2022 ilé bàbá wa ní June 12 tí máa wá bá wa bóyá ẹ gbàgbọ́ bóyá ẹ gbàgbọ́ 2021 ní ìjọba Nàìjíríà máa fàyà. Bóyá ẹ gbàgbọ́ 2021 ní ìjọba Nàìjíríà máa fàyà. Orí Buhari tó ń lo bèbí orí Buhari tó ń lo bèbí lásán lọ kì í níjọba Nàìjíríà ti máa tú. Orí Buhari àdálàmú orí Buhari ẹlẹ́dàá Buhari táwọn èèyàn ń ṣépè fún Buhari ti kú tó yẹ kó máa sùn ẹni ẹlẹ́ni òkú rẹ̀ kò tún jẹ́ kó sùn rẹ̀. Ojoojúmọ́ ló ń ṣépè fún ẹlẹ́dàá Buhari àfàyà ẹlẹ́dàá Buhari ẹni tó wà. Bóyá èmi àti ẹ bóyá a gbàgbọ́ tàbí a ò gbàgbọ́ orí ìjọba yìí òun náà ni ìjọba Buhari ti máa ya ọ̀pọ̀lọpọ̀ rálì òun ni ó wà káàkiri lónìí ọ̀pọ̀lọpọ̀ rálì òun ni àwọn ènìyàn ń ṣe káàkiri lónìí bẹ́ẹ̀ rálì ń lọ lọ́wọ́ ní France báyìí màá fẹ́ kẹ́ jẹ́ kí a tún sáré wò ó bóyá a tún lè wo ohun tó ń ṣẹlẹ̀ ní France lọ́wọ́lọ́wọ́ sìn yìí ká tún wo ohun tó ń ṣẹlẹ̀ ní France bóyá tí a bá wo ohun tó ń ṣẹlẹ̀ ní France a lè mọ̀ wípé ìran ọmọ Yorùbá káàkiri àgbáyé òun náà ni rálì tí ń ṣẹlẹ̀ lọ́jọ́ tòní tí wọn ò sì yọ ẹnì kankan sílẹ̀ tọ́ ẹ jẹ́ kí a sáré lọ sí ìlú France kí a tún wo bí àwọn ṣe ṣe tiwọn. Fuck you people because we don't declare war, we don't declare problem. What we declare our peaceful, our rights, OBOB, IPOB. That is what they declare. For 40 years ago, they are still in the same place. With the Oduduwa, the Ogo Adulawo, we fight for the same right of yours. What do people do? You face us to kill us for what? Because of what we need. We can't stay with you anymore to hear this shit. We can't stay in this fraudulent country anymore. tọ́ ẹ̀yin ènìyàn wa ó dàbẹ̀ ni pé rally ti ìlú France yẹn ó fẹ́ ṣe bẹ́ẹ̀ ni tí ó fẹ́ lọ díẹ̀ jẹ́ ká tún lọ sí padà sí ìlú France lẹ́ẹ̀kan sí sọ kí wọ́n bá wa ṣe ó dàbẹ̀ pé wọ́n ní nẹ́tíwọ́ọ̀kì wọn. tọ́ ẹ jẹ́ ká tún wò ó níbo tún ni a tún ti ń ṣe rally lónìí oríṣiríṣi ibikíbi òun náà ni rally ti ń wáyé lónìí kódà àwọn ọlọ́pàá ti kóra wọn dìbà sí àwọn agbègbè kan tí wọ́n sì sọ wípé àwọn ènìyàn ò ní ṣe rálì ohun tí ò sì lè ṣẹlẹ̀ òun ni wípé àlá tí ò lè ṣẹ ni àwọn èèyàn ò ṣe rálì kódà ohun tí ó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí òun náà ni wípé àwọn ènìyàn ti tú jáde sí Gani Fáwẹ́hìnmí Square níbi tí wọ́n rò wípé rálì ò ti lè wáyé àwọn èèyàn ti tú síbẹ̀ báyìí ó sì dàbẹ̀ ni pé rálì ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Gani Fáwẹ́hìnmí Square báyìí níbi tí wọ́n rò pé àwọn ènìyàn wọn ò ti ní ṣe rálì. ìjọba tí a ń ṣe lóde yìí ìjọba tó jẹ́ wípé ó ti tàpá
sí àwọn tí ó gbé wọlé ni ọ̀rọ̀ ìjọba tó wà lóde báyìí ó dàbí ẹni wípé wọ́n bẹ́gi dínà àwọn tí wọ́n ṣe wọn lóore ó gòkè tán àkàbà tó fi gun òkè wọ́n wá mú àkàbà ọ̀hún wọ́n já wá sílẹ̀ wọ́n ti gbàgbé pé àkàbà tí àwọn gbà gun òkè òun náà ni àwọn ò tún gbà gùn láti sọ̀kalẹ̀. Ó mà ṣe o torí pé àwọn tí wọ́n ń ṣèjọba yìí wọn ò bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ ni wọn ò sì bẹ̀rù ọba dẹ́dàá wọ́n gbà pé gbogbo nǹkan táwọn bá ti ṣe àwọn ní àṣẹ láti ṣe tí ó sì sí ẹnikẹ́ni tó lè yí àwọn lọ́wọ́ ẹ̀ wò ìdí nìyí tí wọ́n ṣe rò pé àwọn lè ṣe òfin láì ṣe wípé wọ́n fi ti àwọn aráàlú ṣe àwọn lè mú òfin jáde lọ́wọ́ ara wọn tí ò dẹ̀ sí ẹnikẹ́ni tó lè bi àwọn lọ́wọ́ ẹ̀ wò pé ìdí tí àwọn ṣe òfin yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ̀nyí ló jẹ́ wípé àwọn gangan la tún jà fún Yorùbá wọ́n ní ẹni tí à ń tì torí ẹ̀ jà tí òun ò mọ̀ pé torí òun la ṣe ń jà tó wá ń pa lọ torí àwọn wọ̀nyí òun ni ọ̀pọ̀lọpọ̀ wá ṣe bọ́tà tí a ṣe ń jà pé ká gbà wọ́n kúrò lọ́wọ́ wàhálà kí gbogbo wọn jọ dìde ká jọ jà fún un tó jẹ́ ẹ̀tọ́ wa kí gbogbo wọn jọ dìde ká jọ pohùnpọ̀ sí ọ̀nà kan kí gbogbo wa jọ dìde ẹ wò ó bí àwọn ọlọ́pàá wọ̀nyí bí wọ́n ṣe ń fi tear gas tẹ àwọn ènìyàn lójú bí wọ́n ṣe ń tẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn lójú bí wọ́n ṣe ń fi tear gas lé àwọn ènìyàn ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn èèyàn ò sinmi àti jáde síbẹ̀síbẹ̀ àwọn èèyàn ò sinmi àti jáde síbẹ̀síbẹ̀ àwọn èèyàn gbà wípé àníṣe ẹ̀tọ́ wa níṣẹ́ a ò ní jà ò ní gbà a ó jáde ṣẹ́ kódà kí ẹ kó ogún lógún kí ẹ kó ọgbọ̀n lọ́gbọ̀n kí ẹ kó púpọ̀ dandan ni fún àwa láti jáde àwa ó jáde àwa ó dẹ̀ ṣe rálì àwa ó jáde àwa ó ṣe rálì kò sí ẹnikẹ́ni tó lè dí àwa lọ́wọ́ wípé ká má jáde ó yẹ kí lè kó fi hàn pé àwọn ènìyàn ti ṣetán láti parapọ̀ láti kúrò ní orílẹ̀-èdè tí kò ní àlùbáríkà yìí ní orílẹ̀-èdè tí kò sí àlùbáríkà níbẹ̀ ẹ wò ó àwọn ṣe rí pé ní White House ó ní àwọn bàbá wa tún wà báyìí tí wọ́n tún ti ń ṣe rálì tí wọ́n wà ní White House wọ́n tún ṣe rálì lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn èèyàn jáde ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n tún jáde rálì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n tún jáde láti pé àwọn ṣe rálì tí wọn ò kàn tí ẹ bẹ̀rù rárá tí wọn ò sì bẹ̀rù pé ìjọba yóò fún àwọn. I went there with my best
tọ́ ẹ̀yin èèyàn wa eléyìí tó ṣẹlẹ̀ ní ìlú Amẹ́ríkà náà ni ẹ̀tún ti wò yìí tọ́ ẹ jẹ́ ká tún wò ó ní àwọn agbègbè tàbí ìlú tí rálì bá tún ti lọ lọ́wọ́lọ́wọ́ báyìí kí a tún mú wá sí ojúmọ́ màwòrán àti wípé ọ̀pọ̀lọpọ̀ rálì òun náà ni ó ń ṣẹlẹ̀ lónìí tí àwọn ènìyàn ti jáde tí wọ́n ń tú yáyá tí wọ́n ń tú jáde pàápàá jùlọ pẹ̀lú òfin tí ìjọba sọ wípé kò sí ẹnikẹ́ni tí ó gbọ́dọ̀ jáde ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn èèyàn jáde tí a ò fi ti ìjọba tàbí tí ohunkóhun tí wọ́n bá sọ tí a ò fi ṣe nítorí pé àwa gbà wípé kò sí ìjọba kan tó lè mú àwa lọ́wọ́ pé kí àwa ká má jáde kò dẹ̀ sí ìjọba tó máa sọ fún wa pé ó kùbi tí a ó gbà tàbí ó kùbi tí a ó rìn nítorí pé àwọn èèyàn ṣetán láti jáde fún ẹ̀tọ́ wọn torí pé ẹ̀tọ́ ọmọ ènìyàn òun náà ni wọ́n ń béèrè fún ẹ̀tọ́ ọmọ ènìyàn òun náà ni wọ́n ń béèrè fún so kò sí ipò mi ò tí ì rí i pé ìjọba wa sọ wípé òkè o láti má jáde ẹ ò gbọ́dọ̀ jáde kò jọ torí pé nígbà tí àwọn náà ń béèrè fún ẹ̀tọ́ wọn nígbà wọ́n jáde fún ẹ̀tọ́ wọn wọ́n jáde wọ́n ṣe rálì wọ́n béèrè fún ẹ̀tọ́ wọn so wọn ò ní ẹ̀tọ́ láti sọ pé bóyá pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde àwọn náà ò ní ẹ̀tọ́ láti dí ẹnikẹ́ni lọ́wọ́ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde láti ìwọ́de wọn ò ní ẹ̀tọ́ láti dá ẹnikẹ́ni dúró pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde bó tilẹ̀ jẹ́ kí wọ́n jẹ́ ìjọba wọ́n gbọ́dọ̀ bọ̀wọ̀ fún tí a mọ̀ sí human right wọ́n gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ẹ̀tọ́ ará ìlú ṣùgbọ́n tí àwọn bá kọ̀ láti bọ̀wọ̀ fún ẹ̀tọ́ ará ìlú tí wọ́n bá kọ̀ láti bọ̀wọ̀ fún ẹ̀tọ́ ará ìlú tí wọ́n bá kọ̀ láti bọ̀wọ̀ fún ẹ̀tọ́ ará ìlú mi rò pé àwọn náà lè jẹ́ kí ará ìlú ó bọ̀wọ̀ fún ohunkóhun tí àwọn náà bá fi léta pé ó jẹ́ òfin. June 12 jẹ́ ọjọ́ mánigbàgbé June 12 jẹ́ ọjọ́ tó jẹ́ wípé kò lè parẹ́ láíláí June 12 ọjọ́ tó jẹ́ wípé yóò máa wáyé ní gbogbo ìgbà wọn ó sì máa ṣe ní gbogbo ìgbà torí pé ọjọ́ tí í ṣe pé ọjọ́ mánigbàgbé ni ọ̀pọ̀lọpọ̀ ibi òun náà ní rálì tí ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ ìlú lónìí òun náà ni wọ́n ti ń ṣe rálì bẹ́ẹ̀ rálì ń lọ ní Abẹ́òkúta lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ jẹ́ ká tún wo Abẹ́òkúta ká tún wo ohun tí wọ́n tún ṣe níbẹ̀ torí pé dandan ni fún wa láti ṣe rálì tòní nítorí pé a ò kì í rí ẹ̀fọn ta lẹ́ẹ̀mejì ẹ̀kan náà ni ilé tí a sì ń ta yìí àtàyè òun náà ni gbogbo wa yóò ta tòní láṣẹ Elédùmarè. ọjọ́ ni ẹ̀kọ́ máa ń lọ ìsàlẹ̀ yìí gbogbo agbára tó bá lè rí sí ẹbí tó bá sọ iṣẹ́ àárín wa ẹ máa wọlé yìí tẹbítẹbí taratara ìrọ̀lẹ́. ọmọ méje ẹ̀ka ọmọ méje ẹ̀ka ọmọ méje. ọ̀sẹ̀ bẹ́ẹ̀. wọ́n ti ń bọ̀ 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 ẹ wo àwọn mínísítà ń ṣe. Yoruba nation, no going back. Yoruba nation la fẹ́. Ẹ má jẹ́ kí jẹ́ká ti padà lé onílé o. Lẹ́yìn ọ̀sẹ̀ àwọn bá gbà mọ́ra àwọn fúlàjì. Wọ́n ti lé wa kúrò, wọ́n ti fẹ́ gbalẹ̀ wa lọ́wọ́ wa. Sunday Igboho ṣáájú gan-an, ìyá gbogbo ìwọ̀.
national anthem. Gbogbo wa ẹjọ́ gbogbo mọ́tò tó ń lọ tó ń bọ̀. Ẹja wọn dúró. Ẹgbẹ́ ka àìsàn ìlẹ̀ Yorùbá. Wọ́n ti kọlu wáyà jẹ́, wọ́n ti kọlu wáyà jẹ́. Wáyà jẹ́, wáyà jẹ́, wáyà jẹ́. Oya, ẹ mú wá national anthem, Yorùbá anthem. Soya. 1, 2, go. Iṣẹ́ wà fúnlẹ̀ wá forílẹ̀ ìbí wá kàgbéga fàyè rí ìgbàgbọ́ wà ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ kájọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lè gbọ́ tẹ̀síwájú kọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde sípò ẹ̀tọ́ rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ Yorùbá nation Yorùbá nation Yorùbá nation now and forever. Ẹgbẹ́ sá. Ọmọ Yorùbá tàtà. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi àti ẹ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Gbogbo wa pátá náà ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Bẹ́ẹ̀ bá ṣe jẹ́ ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ yìí, a gbọ́dọ̀ rí pé a dúró fún ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. A ò gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀rù kí ó bà wá. A gbọ́dọ̀ dúró láti rí wípé a jà fún ẹ̀tọ́ yìí láti ìbẹ̀rẹ̀ dé òpin. A ò gbọ́dọ̀ jẹ́ kí ohunkóhun kó ṣẹ̀rù bà wá. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ó kó wa láyà jẹ, wọ́n ó ṣẹ̀rù bà wá. Ṣùgbọ́n ó ṣèwọ̀, wọ́n ń ṣeré ni. Àlá tí ò lè ṣẹ tàbí ohun tí ò lè jọra wọn pátápátá, òun náà ni tí wọ́n máa dánwò. Àwa ò ní bẹ̀rù, bẹ́ẹ̀ ni ẹ̀rù kankan ò sì ní bà wá. Bẹ́ẹ̀ làwa ò sì ní fòyà nítorí pé a dúró lórí òtítọ́ àti òdodo. A dúró lórí wípé a ò ṣe mọ́. Ṣebí tí ọkọ tó bá sọ fún ìyàwó ẹ̀ pé òun ò ṣe mọ́, ìyàwó á sọ fún ọkọ á sọ pé kó máa lọ. Bó ṣe kí wọ́n lọ divorce, àná afẹ́ divorce a ṣe mọ́. Ẹ̀yin dúró ẹni káwa ṣe dandan ni wọ́n fi ń ṣe tipátipá ni? Ṣé dandan la fi ń múyàn tipátipá ni? Ṣé dandan la fi ń ṣe marriage tipátipá? Ṣé dandan ni ká fi ń dúró tipátipá ni? Tá a bá sọ wípé a ò ṣe mọ́, ẹ yọ̀ǹda wa, ẹ jẹ́ ká máa lọ. Nígbà tí ẹ ò jẹ́ kí àwọn olórí tí wọ́n lè ṣe ìjọba tó ní àlùbáríkà fún wa, àwọn olórí tí wọ́n lè ṣe ìjọba tó dáa, àwọn olórí tí a lè yàn sípò tó jẹ́ pé wọ́n lè ṣe dáa, ẹ ò jẹ́ kí wọ́n rí ìjọba ṣe. Àwọn olórí tá a dìbò fún, àwọn olórí tí a fi tinútinú tá a fi yàn síbẹ̀, àwọn olórí tá a dìbò fún tá a fi ọwọ́ ara wa dìbò fún, ẹ ò jẹ́ kí wọ́n rí ìjọba ṣe. Kí nìdí? A dẹ̀ sọ pé à ń lọ. Ẹ yọ̀ǹda wa, ẹ jẹ́ á máa lọ. Kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ wa? Kí ló ń tá a ṣe fún ìjọba wọ̀nyí
a jẹ́ wípé tẹ́ ẹ bá rí ìyàwó tó ní pé ọkọ òun tó àbí tẹ́ ẹ bá rí ọkọ tó níyàwó òun ò gbọ́dọ̀ lọ, ẹ bi léèrè ohun tó ń rí lára ìyàwó ọ̀hún, ẹ bi léèrè àǹfààní tó ń rí lára ìyàwó ọ̀hún. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ló bá ṣe rí, ẹ sọ fún ọkọ bẹ́ẹ̀, ẹ ní kó tẹ̀lé àṣẹ àti ìlànà ìyàwó ọ̀hún, kó pọ́n ìyàwó ọ̀hún lé, kó fi ọ̀wọ̀ fún ìyàwó ọ̀hún, nítorí wípé tó bá tẹjú ẹ̀ mọ́lẹ̀ òun náà á tẹjú onítọ̀ mọ́lẹ̀ ni. Ìdí nìyí àwa sọ pé àwọn ò ṣe mọ́, àlà ń lọ, ẹ̀yin sọ wípé ká má lọ, kí ló dé? Ṣé yìí ni àbá wa? Ẹ rí àwọn wèrè kan rèé o, àwọn wèrè kan rèé, àwọn tí wọ́n ò ní wọ́n tún bára wọn jà lórí ọ̀rọ̀ Buhari. Ẹ wá wò ó, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Cow Buhari, this is a really cow Buhari. Ẹ wá wò ó, ìdí tí àwa Yorùbá wọ́n ní wọ́n kí náà kọ síbẹ̀, wọ́n ní we stand for the Buhari. Ẹ wò wọ́n, ìdí tó jẹ́ pé àwa tí a jẹ́ ọmọ tí a jẹ́ Yorùbá wọ́n ní I stand with Buhari. Ohun tí wọ́n kọ síbẹ̀ lélẹ́yìí, ní tí àwa tí a ò ṣe fara mọ́ ètò ìdìbò, ètò ìjáde lónìí, òun lélẹ́yìí. Àwọn jáde ní òní June 12, wọ́n dẹ̀ sọ pé I stand with Buhari. Ṣùgbọ́n kí ló ń ṣẹlẹ̀? Wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Ẹ jẹ́ kí a jọ wò ó, ẹ jẹ́ kí a jọ wò ó, torí pé mo fẹ́ mú wá sí ojúmọ́ máwòrán wa ni. Wọ́n jáde, wọ́n ní àwọn stand pẹ̀lú Buhari, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí tún ní bára wọn jà látàrí pé wọ́n stand pẹ̀lú Buhari. Torí náà gbogbo ẹ̀yin tí ẹ bá jáde lónìí tí ẹ jẹ́ ọmọ Odùduwà, ẹ dákun ẹ dábọ̀, ẹ ṣe jẹ́jẹ́. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ níṣe ni wọ́n tún wá ń bára wọn jà o, pẹ̀lú pé wọ́n tún stand pẹ̀lú Buhari. Níṣe lèdí tó ń dì wọ́n, níṣe lèdí ń dì wọ́n tí wọ́n tún ń bára wọn jà pẹ̀lú pé wọ́n stand pẹ̀lú Buhari. Wọ́n tún ń bára wọn jà ní èdí dì wọ́n. Let him go. Yaisha. They stand with Buhari. They stand with Buhari, and then they said Yaisha, because one stand pẹ̀lú Buhari ni. Ẹ rí pé òpònú òun làwọn eléyìí. Bẹ́ẹ̀ a ò lè má fẹ́rù wọn kú láwùjọ wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ṣẹlẹ̀ lónìí. Ẹ̀yin náà wò ẹni tí wọ́n ń nà yìí, kí lẹ̀ṣẹ̀, kí lohun tó ṣe. Ìdí nìyí tí gbogbo àwọn tí ẹ bá ra àwọn tí wọ́n ń ṣe rally, àwọn èèyàn wà ní
wọ́n wà ní Lagos Garden báyìí mo fẹ́ gbé wá wọ́n wà ní Lagos Garden báyìí tí wọ́n ti ń ṣe rally lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ti ń ṣe rally bẹ́ẹ̀ àwọn èèyàn jáde tí wọ́n dẹ̀ tú yáyá tí wọ́n tú jáde wípé àwọn ṣetán láti dúró láti dìbò láti rí pé àwọn di ìbò wọn jáde kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló jẹ́ pé wọ́n faramọ́ tí àwọn ṣe yìí torí pé ó sú àwọn gan ó rẹ̀ wọ́n ṣùgbọ́n wọn ò mọ ọ̀nà tí wọ́n lè gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí a ní ní olórí lónìí tá a ní ní adarí lónìí ọ̀pọ̀lọpọ̀ wọn náà faramọ́ tá à ń ṣe yìí ṣùgbọ́n ẹ̀rù ló ń bà wọ́n àti sọ̀rọ̀ torí pé wọn ò mọ ohun tó lè padà wá ṣẹlẹ̀. A tún ní àwọn mìíràn tó jẹ́ wípé wọ́n jẹ́ ènìyàn tó jẹ́ wípé wọ́n nífọ̀n wọ́n ní èékánná ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n àti sọ̀rọ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò mọ tí wọ́n lè padà wá ti ẹ̀yìn ẹ̀ jáde ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ jáde ẹ sọ̀pọ̀tì àwọn ọmọ yín kí a lè gba òmìnira tó ní àlùbáríkà ká lè dá dúró gẹ́gẹ́ bí olómìnira àyè ara wa káwa gan lè dá dúró fún ara wa lọ́tọ̀ ká lè dá dúró kí àwọn ènìyàn lè rí wa pé níṣe la dá dúró fún ara wa níṣe ni àwa gan dá dúró láyè ara wa fúnra lára wa níṣe ni àwa gan dá dúró láyè ara wa fúnra lára wa láì fi ti ẹnikẹ́ni ṣe torí pé àwọn wọ̀nyí a rò pé wọ́n ń ṣe wá lóore ni ṣùgbọ́n ibi làwọn Fúlàní fi ń ṣe wá ibi níjọba yìí tó wà lóde báyìí ibi ni wọ́n fi ń ṣe wá gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ wa pátápátá òun náà ni wọ́n ti gbà kúrò lọ́wọ́ wa ohun tó jẹ́ ẹ̀tọ́ èmi àti ẹ gbogbo ẹ̀ ni wọ́n ti gbà ohun tó jẹ́ ẹ̀tọ́ tó yẹ kí èmi àti ẹ fi ṣe ọrọ̀ gbogbo ẹ̀ ni wọ́n ti jẹ gàba lé bóyá tí ó bá dáa bóyá rò èmi àti ẹ ò bá má ti sá kúrò nílé ṣùgbọ́n látara wípé kò dáa ẹ wá wò ó ẹ wo iye tí wọ́n ń ta bag of rice báyìí ẹ wò ó ẹ wo iye tí wọ́n ń ta bag of rice báyìí ẹ wò ó ẹ wo iye tí wọ́n ń ta ẹ̀wà báyìí ẹ wò ó ẹ wo iye tí wọ́n ń ta gàrí common gàrí tí èmi àti ẹ tó jẹ́ wípé refreshment ló máa ń jẹ́ fún wa nígbà tí èmi àti ẹ wà tó jẹ́ pé wọ́n bá díẹ̀ tá a bá bù báyìí á tún rò pọ̀ mọ́ lébúté láyé ọjọ́ òun olówó di tó jẹ́ wípé gàrí ò ṣe rà lọ́jà mọ́ olówó jẹ́ wípé a ò lè kù gìrì sọ pé bóyá wàá fẹ́ fún ọmọ ní gàrí kó kàn tiẹ̀ mú wò ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ń fi gàrí ṣe oúnjẹ báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kódà gàrí ọ̀hún wọ́n ń bẹ lọ́hùn kí wọ́n ó rí mu wọn ò rí mu ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ń fi gàrí táwa ń wò yìí ni wọ́n fi ń ṣe oúnjẹ nísinsìnyí kódà níbi tó le dé níbi tó burú dé wọn ò rí mu ìjọ wo gan la tó wá fẹ́ bọ́ tá a bá lè jà ká bọ́ǹsìn yìí ẹni tó bá lórí Buhari ò pé ẹni tó bá ní Buhari ò gbọ́n á ń tara wa ní Buhari gbọ́n ó sì mọ ohun tó ń ṣe torí wípé tí ò bá gbọ́n tó bá jẹ́ pé ó bá ní mental problem kò ní sọ̀rọ̀ tó sọ ní ìlú Èkó tó lọ yẹn tó ní Tinubu ò ní jókòó sí ìlú Èkó kó wá máa sọ wípé kí àwọn ènìyàn pé kí Tinubu jókòó sẹ́kọ̀ọ́ kó wá máa decide tó wá máa ṣẹlẹ̀ l'Àbújá ó gbọ́n wọ́n mọ tí wọ́n ń ṣe àwọn wọ̀nyí ò ní ẹ̀mí ìdáríjì àwọn wọ̀nyí wọn a máa rá oró àwa Yorùbá la ní ẹ̀mí ìdáríjì àwa Yorùbá la máa ń tètè forgive àwa Yorùbá òun la máa ń tètè ní ẹ̀mí ìdáríjì protest ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Benin City lọ́wọ́lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ àwọn ènìyàn sì jáde tìbà tí wọ́n bá wọn ṣe protest ní ìlú Benin bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ibi òun náà ni protest ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí bí a bá ṣe ń rí wọn ní ojúmú máwòrán wa tàbí bí wọ́n bá ṣe ń fi ṣọwọ́ sí wa òun náà la máa fi ṣọwọ́ sí àwa tí a ò ráyè láti lọ àbí àwa tí a ò ní àǹfààní láti bá wọn jáde lónìí a ó máa fi tó wa létí ní kí a tó parí ètò títí tòní bẹ́ẹ̀ protest ń lọ lọ́wọ́ ní àwọn agbègbè kọ̀ọ̀kan ẹ jẹ́ ká tún sáré mú òun náà wá sí ojú ìmúhùnmáwòrán wa ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn protest ọ̀hún òun ni network ló ń dà láàmú
tí wọ́n ń fi nẹ́tíwọ́ọ̀kì dà láàmú gẹ́gẹ́ bí ìjọba olóṣèlú tá a ní lónìí, ìjọba alágbádá concussion government eléyìí tí a ní. Torí pé tí kì í bá ṣe concussion government ni ìjọba ò ní máa sọ wípé ó kùbi tí a ó gbà tọ̀. Protest mi rèé lè tó ń ṣẹlẹ̀ ní ìlú Èkó lọ́wọ́lọ́wọ́ báyìí ní Abiola Garden ní Lagos State. Èyí tí ń ṣẹlẹ̀ ní Abiola Garden. Go outside. Say that here. We don't tire of this sufferance. Many youths are here. Most of them are graduates. Most of them are learned person. Don't tell me say, oh, boy, tell us that we don't sabi. We are lazy people. Lazy people say that your papa, when you show them back get down. Show that we lazy fast for Nigeria. When we say for Nigeria, they don't want to give us some award. Wow, I mean, Mass Commission was in charge. Was in Abiola. I mean, NGO 2014. What's the BRA? What are you already about to firm with you? You're going to want me for you. Come, you guys go to this side. You don't want to. You're not shy. You're going to tell me that. What's the matter? Ẹ̀yin ẹ̀yẹ wa ilé tí ẹ ń wò yìí ló ń wáyé ní ìlú Èkó báyìí. Ó wáyé ní ìlú Èkó ní Mashood MKO Abiola Garden tó wà ní ìlú Èkó. Ó náà ní protest ti wáyé. The youths don't decide to patch. Cars when they pass that way. Few cars they pass from the major lane. Normally, this place now one of the busiest part of the Lagos. But as it is today, sake of putting the happen for them, relative people they pass the area. Plenty people they fear to even carry their car come out. In fact, many people believe the person give order, sit at home order. But police come out yesterday to tell us that there is nothing like sit at home order. Yes, to police full everywhere. We don't see plenty policemen today, police trucks. I don't count at least 50 police trucks of different types today. I don't see the commissioner of police roving around, monitoring within the happen. I don't see members of the Nigerian Civil Defense all around, monitoring within the happen. I don't see military. They drive around. Some people from Navy, I don't see them. They drive around. And so many other security outfits were there out here today. See
members of the city, I think counter-terrorist unit of the police. Then they here I see DSS. All these people they walk around, and one of the words why you say the commissioner of police they say they no come to stop anybody, but say anybody want protest, you just notify them. Maybe say they won't can't take permission from them, but just to notify them, and then they can proceed with their protest. They know they expect anybody doing their protest for Lagos. And as it be, yes, they protest there and it's proceeded and arrest more for whatever before they go proceed to other locations where they won't go to. So now that will be the situation for all the the June church protest finally happened. That's why the kind of scenario we will see will play out in the morning. Bí gbogbo ẹ̀ bó ṣe ń lọ, òun náà ni ẹ̀ ń wò yìí. A tún ní ọ̀nà míì léyìí tí a tún lè gbà mú wá fún wa tó yẹ pé dandan ni fún wa láti pé kí ni ṣe kí ni o kí a fara mọ́ Odùduwà nation. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò ló tún ń wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ yìí òun náà ni a ó máa mú fún wa ní yàjó. A gbọ́dọ̀ gba òmìnira torí pé ọmọ olómìnira òun náà ni wá. A gbọ́dọ̀ gba òmìnira. A gbọ́dọ̀ gba òmìnira. A gbọ́dọ̀ gba òmìnira tiwa torí pé ọmọ olómìnira òun náà ni wá. Ìyá ìjọba yìí eré ni wọ́n pè é, àwàdà ni wọ́n pè é, wọn ò tí mọ̀ wípé òótọ́ òun náà ni. Àwọn kan tún kóra wọn jọ ní Moshood Abiola láàrin ìṣẹ́jú díẹ̀ yìí. Ẹ jẹ́ ká tún wo ọ̀nà tí àwọn náà tún gbà tí wọ́n tún fi gbé ètò tí òní lárugẹ. Wọ́n ti ka òní sí Democracy Day. Wọ́n ka ọjọ́ tòní sí Democracy Day. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká tún wo tí àwọn náà tí wọ́n tún dánwò. Àwọn náà tún dán bẹ̀bẹ̀ wò ní ìlú Abẹ́òkúta. Àmọ́ ọ̀nà àrà ọ̀tọ̀ òun náà ni àwọn tún gbà ṣe tiwọn. Bẹ́ẹ̀ ni ọ̀nà àrà ọ̀tọ̀ wọ́n gbà ṣe é. Ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe ṣe níwọ̀nba ìṣẹ́jú tí wọ́n lò ń bẹ̀. Wọ́n náà gbìyànjú tí wọ́n wò torí pé Yorùbá wà ní àjẹrànjẹ ó ṣe díẹ̀ ní lólè. Bàdé òrìṣà. Àtàdúrà àtẹwé àtẹkọ̀ láti ṣe. Àwọn tí bí èrè. Amadu iṣẹ́ o, ẹ̀rí ṣe tí o, Amadu iṣẹ́ o, ẹ bá ti ń pè á máa jẹun, ẹ ṣé o, àdúpẹ́ o, ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. National Association of Nigerian Students, àwọn náàsì kan lè, kò sí bá ṣe lẹ́ṣẹ́ náà ní kí wọ́n, kò sí bá ṣe lẹ́ṣẹ́ náà ní kí wọ́n, kò sí bá ṣe lẹ́ṣẹ́ náà ní kí wọ́n, kò sí bá ṣe lẹ́ṣẹ́ náà ní kí wọ́n. And the greatest Nigerian students, articulate Nigerian students, powerful Nigerian students, excellent Nigerian students, efficient Nigerian students, and the greatest Baba, and the greatest C, and the greatest O, and the greatest O, and the greatest Nigerian students, yeah. Bí ẹ ti rí pé àwọn ilé yìí àwọn nígbàgbọ́ nínú pé one Nigeria, wọ́n nígbàgbọ́ nínú tí a ń pè ní one Nigeria níbi tí wọ́n ti ṣe tiwọn. Bẹ́ẹ̀ àwọn kan nígbàgbọ́ nínú resurrection. Oníkálukú ló jẹ́ pé gbàgbọ́ oníkálukú ló yọ̀tọ̀tọ̀ látara ohun tí a ń ṣe yìí. Àníṣe àwọn kan sì nígbàgbọ́ nínú tí a mọ̀ sí one Nigeria yìí. Òun náà ló jẹ́ wípé a fẹ́ le díẹ̀ fún wa láti kóra wa papọ̀ láti jọ ṣe ètò ìjọba ilé tá à ń ṣe yìí. Òun la ṣe ní kóníkálukú ó ṣe lọ́tọ̀ọ̀tọ̀, kẹ́lẹ́kọ̀ọ́ kó ẹ̀kọ́ ẹ̀ dání lọ́tọ̀ọ̀tọ̀. Àwa ò ṣe tó ń jẹ́ one Nigeria mọ́. Yọ̀ǹda wa ẹ jẹ́ káwa ká máa lọ. Ṣebí tó bá fẹ́ le jù
ọkọ a máa jáwèé ìwé fún ìyàwó ẹ̀ á ní kí ìyàwó òun máa lọ bẹ́ẹ̀ kí ló dé tí wọn ò fẹ́ ká lọ kí ló dé tí wọ́n fẹ́ ṣe ní tipátipá kí ló dé tí wọn ò fẹ́ jù wá kalẹ̀ kí ló dé. àṣemọ́ ṣe bí ó kálukú máa bá tiẹ̀ lọ ni kí wọ́n sọ fún apá àṣemọ́ àwa náà ò ṣe mọ́ àwa ṣe tán láti lọ kí wá ló wá dé tí wọ́n fẹ́ mú wa ní tipátipá dandan kí ló dé tí wọn ò fẹ́ fi wá sílẹ̀ ṣe bí a ò jọ wá láti ibì kankan náà ó yẹ ká jọ lọ ni àwọn tí wọ́n so wá pọ̀ ohun tí wọ́n fi so wá pọ̀ ó ti túká tipẹ́tipẹ́ ohun tí wọ́n fi so wá pọ̀ ó ti parí tipẹ́tipẹ́ dandan kọ́ òun náà ni ìgbéyàwó tí ò bá ní àlùbáríkà dandan kọ́ òun náà ni ètò ìgbéyàwó tí ò bá ní kìmí nínú dandan kọ́ òun náà ni ètò ìgbéyàwó tí ò bá ní àlàáfíà bẹ́ẹ̀ wọ́n pa Abíọ́lá nípakúpa wọ́n dẹ́ ẹ̀mí arákùnrin légbodò bóyá kì í bá ti ṣe oore mọ́ nígbàgbé fún èmi àti ẹ báyìí bóyá kì í bá ti ṣe oore mọ́ nígbàgbé fún èmi àti ẹ bóyá ìgbésí ayé tàbá máa gbé lónìí kì bá jẹ́ ìgbésí ayé ìrọ̀rùn bóyá a ò bá fi ọkàn balẹ̀ láti gbégbésí ayé àlùbáríkà bóyá a ò bá mọ̀ ti gbìyànjú láti kúrò nílé bóyá ọ̀nà wa ò bá ti dá báyìí bóyá ọ̀pọ̀lọpọ̀ oore òun ni ò bá ti tẹ̀ wá lọ́wọ́ bóyá ọ̀pọ̀lọpọ̀ ìdùnnú òun ni èmi àti ẹ ò bá ti rí àwọn tó ń bẹ lókè òkun àwọn tí wọ́n wà lájò ojú ń rí nítorí wípé ìsònú ẹ̀kú ó ti di àmúmára ni kò sí ẹnikẹ́ni tó lè sọ wípé òun rí ìgbádùn kan tàbí dàbí alára torí pé tẹ́ ẹ bá ti ṣiṣẹ́ tán ẹ ń lọnu ilé nìyẹn ó tún dijọ́ kejì tẹ́ ẹ bá tún ń lọ bíṣẹ́ tó bá jẹ́ ìlú baba wa la bá wà á ṣeré jáde á jáde lọ á tún wọlé padà àwọn èèyàn wa ń jáde wọ́n ṣe ń ṣe fàájì ní bó ṣe wọ́n ráńpẹ́ ṣùgbọ́n kí ló dé tí ìjọba yìí ò ṣe tó yẹ kó ṣe because the root cause of all this problem it is from the government alone they should have checked themselves and see where the problem is lie and then rectify it before it go but now it cannot be rectified eléyìí ti bọ́ eléyìí ti bọ́ eléyìí ti bọ́ gbogbo wa pátápátá la sọ pé à ń lọ eléyìí ti bọ́ tọ́ ẹ jẹ́ ká tún mú àwọn rálì eléyìí tó tún ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé ẹ jẹ́ ká tún mú ọ wá fún wa. No more Nigeria! No more Nigeria! Ladies and gentlemen, we can go down to Trafalgar Street. Let's go to Trafalgar Street straight. Okay, we went. Okay. Hello. Ladies and gentlemen, whilst we are waiting, we sing the national anthem. Let's sing the national anthem. Yoruba national anthem. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa. Àgbéga, àgbéga, àgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ní pé má ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira. Ká máa lọ́fẹ̀ẹ́ tẹ̀síwájú. Ọkọ̀ ire àtòrú tó dára. Ọmọ òòlà ìgbé bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. This house belongs to Yoruba nation. This house belongs to Yoruba nation. It was prayed for by our very Awolowo. So we are going to go now. We are going to go now. But this house belongs to us. And we will take it back. We will take the house back. We will take it back. Okay, we can start going back to Trafalgar Square.
àwọn ènìyàn ni wọ́n ń ṣe ìwọ́de yìí wọn ò ṣe lásán wọ́n ń ṣe látàrí kí ìgbésí ayé rọrùn lè bá èmi àti ẹni wọ́n ń ṣe látàrí kí èmi àti ẹ lè gbé ìgbé ayé rọrùn wọ́n ń ṣe látàrí wípé kí èmi àti ẹ lè rí ayé rọrùn gbé kí wá ló wá dé tí wọn náà ò ní fi tó bá ní fi ràn wọ́n lọ́wọ́ kódà bó ṣe àdúrà lásán fi ràn wọ́n lọ́wọ́ tó bá dẹ̀ jẹ́ pé o ṣetán láti jáde o ṣetán láti dá sí ìwọ náà dá sí nínú ọ̀rọ̀ tiẹ̀ o ti dá sí náà nìyẹn nínú ìwà àti àṣà rẹ o ti dá sí náà nìyẹn kò sí ohunkóhun tí a ò lè fi dá sí ọ̀rọ̀ yìí nítorí wípé tó bá dá tán àwa nìkan kọ́ la máa jẹ́ tó ẹ̀yin ènìyàn wa ẹ pàdé wa ní alẹ́ yìí níbi tí a ó ti máa sọ nípa ètò tí a tún máa sọ nípa pé in fact about June 12 àwọn àgbà akọni méjì òun náà ni à ń gbé bọ̀ lórí ètò lónìí ìpàdé wa nílé agogo 7 Odùduwà time tó títí di ìgbà ọ̀hún tí èmi àti yín tí a ó tún máa pàdé fẹ́ dágbére fún yín pé ire kó máa jẹ́ tèmi àti yín níbí yìí òun náà ni a ó ti dánu dúró fún tòní ẹ ṣé púpọ̀ ó dàbọ̀.